So simply, in simple terms now, like for people in the media space, simple terms, like there is an agreement that the DNA should be done without any prompting. We agreed to it. Our client said, "Come, I want to do the DNA. Don't get a court order. I am ready." So this is against the backlash from the media that Wunmi is running away from DNA and all of that. So she's ready. Before they turn into a media war against her, that they can compel her, but she initially agreed that she was going to do DNA. The next day she agreed in court. The family was saying, no, she has no choice. She's fighting with us. We have to force her to do so. We withdrew from the agreement. So in other words, later we came out on our own volition. We want to do. So in other words, you feel Mohbad's father is using the media to misinform the audience. Exactly the point. And to be honest, and to bully the child. You understand? Going on media, oh, the child has a bow leg. Everybody knows that bow leg is a deficiency, I think, vitamin C or whatever. A kind of vitamin. You understand? It doesn't have to be that because I have a bow leg, my child must have a bow leg. No, this is not the truth. So the cyberbullying was too much. That was why it's like that. The cyberbullying was much for her. So, but now we say voluntarily, she has opted to do it. Thank you so much for your time, sir. Hi there. Good morning, good afternoon, and good evening to you. Yes, that depends on where you are right now watching me from. God bless you. Welcome once again to my platform. Yes, this is your platform where you usually hear the details of what is actually flying around this social media space. So we come here, we analyze them, and we give you more information about what you might have seen or heard on the space of social media. So thank you guys for joining us once again. Yes, as we have seen in that particular video that was shown to you before I come on board. Yes, the court has ordered and has agreed that Wunmi should go for the DNA of Leah, that is Mohbad's son. And you know, before now, we have seen a lot of controversies on the space of social media about the paternity of Liam, and you know, a lot has happened, a lot has been said, a lot of people have even talked about it. But now the court has gave us a final verdict about it, and now the ball is the court of the people that are involved to go ahead for the DNA. And I think by now all has to be on deck to make sure that the truth is prevail at the end of the day. And I think the two teams now, they are to start another work about how to verify and how to be sure that this process is going to be a good one, is going to be one that is what that is full of integrity. I think that, and yeah, you know, people have been coming out to speak about this particular court verdict that we heard today about the DNA, and a lot of blogs have been talking about it. And you know what we do here is that we just bring them to you for you to be more clear about what is actually going on. Tolani already, you know, to be one of the people that are in support of Wunmi. And you know, before now, we have seen a lot of video. Before now, we have seen a lot of people talking about it. Now, Tolani make a lot of revelations about what actually happened and why Wunmi said in the first place that it's not going to do DNA except she got a court order, and it's for a reason. And Tolani in this particular video revealed that particular reasons and some internal secret, the family issue that were involved for all of it that we have been seeing around the social media. And this particular chat, Tolani actually confessed what they were doing in the secret to make sure that the things were done in this way that we have seen today. And this thing is going to be a season film, because according to Tolani, this is not the end of the whole matter. If the result come out, the tussle has just
began, because a lot of videos that have been flying around that they have castigated Wunmi, and Tolani said they are still going to do more, because if at the end of the day the DNA confirmed that Liam is Mohbad's son, he said Ed is going to roll, because they are not going to be calm about it. And all those people that have spoken against Wunmi, that have defamed her name, will pay for it. So in this particular video, these are the things I want us to hear from Tolani or Reni about this saga, and I think we are still going to see more about it. And thank God at the end of the day that the DNA has been approved and it will be done. Then Liam boy can be at rest, because they have seen a lot of video where that particular boy has been named negatively. People are even swear upon this particular glorious child. I believe this boy doesn't have fault in the whole of this. So guys, let us go there and hear this full gist from Tolani. What is going to happen and what has been happening before now? What is the secret why Wunmi said no, and what are those things that are going on that we don't know? So these are the things we are going to hear in this chat with Tolani or Reni. And anytime Baba Mohbad team also come out to talk, we bring them here for you to hear their own view about this judgment. So guys, let's go there. God bless you. Only market don't spoil for Josie. Ṣé mo sọ fún yín pé Josie ò fẹ́ ṣe DNA. Ṣé rí Josie ò fẹ́ ṣe DNA, ó play game ni. Oh, ye ti Aisha kò sí wàhálà, gbogbo yín ńkọ́. Gbogbo yín náà ńkọ́. Everybody ló ṣe títí ẹ̀. You play your own part. Everybody ló play part títí ẹ̀. Only give me I show my face. I'm busy ni. Mo busy. Mo wà lẹ́nu iṣẹ́. So mo kàn ní kí sáré ṣe short video fún yín. Thank you. Thank you. Thank you, Sisi Dúpẹ́. Sisi Dúpẹ́, thank you so much. Ṣé rí pé mo ṣe update yẹn láàárọ̀ pé kọ́lọ́ jẹ́ kó bá wa grant ẹ̀. Ṣé rí pé mo ṣe update yẹn láàárọ̀ because a fẹ́ kó grant ẹ̀ ni. A fẹ́ kó grant ẹ̀, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. A fẹ́ kó rí bẹ́ẹ̀. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Kò sí court order anywhere o. No court order anywhere. They did not grant court order. Wọ́n fún wọn ní court order. Ẹ má yẹ kàn ṣe. Wọ́n kò sí court order anywhere. Shey you get? Kò sí court order anywhere, because the court is not going to give them order to do it. Shey n gbọ́ nsìn. No court order anywhere. The court is not going to grant court order. Kò sí court order. Shey understand? It's never going to be granted. Tí wọ́n bá lóhùn ò ṣe. Et get? Kò ní wọ́n grant court law kankan. Shey ti understand? Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni ni wípé ṣé mọ̀ pé mo ti sọ fún yín àwa Wunmi fẹ́ ṣe DNA àti fẹ́ ṣe òun náà dẹ̀ ti wò pé yes for some reasons tá mọ̀ a fẹ́ ṣe àti press neck wọn tó. Ṣé understand? Ẹ bá mi share kó wọ gboro ayé lọ. Awo kí má mú tí a kí má mú bọ́. Ojú yín máa bó. Pé èèyàn kan máa dúró kan máa wò pé tó bá bully èèyàn kan ó máa fún DNA kò lè work. Let's understand. Pẹ̀lú nǹkan kan tí mo wà happy pẹ̀lú lẹ́ni ni wípé I am going to tell you ni pé ṣé rí nígbà tí pressure yẹn le Wunmi dúró lé lórí set pé court order ní èlé kẹ́ ṣe show dálẹ̀ òun ò ní fún yín DNA yẹn bẹ́ẹ̀. Let's understand. But ṣé rí Josie, Mr. Joseph Aloba, wọn ò fẹ́ ṣe DNA. I understand, wọn ò fẹ́ DNA. Ṣé understand? Nǹkan tí wọ́n wá ń sọ ní àtijọ́ yìí ni wípé you know ẹ mọ̀ pé mi ò stop láti máa sọ nípa ẹ̀ mo ò fẹ́ máa sọ kankan nípa ẹ̀ because mi ò fẹ́ fún yín láwọn kankan mi ì dẹ̀ fẹ́ sọ àwọn kankan síta so mo wá stop láti máa sọ nípa ẹ̀. Ṣé rí àwọn Josie ò fẹ́ ṣe DNA yẹn and Josie wá ń sọ wípé tí wọ́n bá nígbà tí Wunmi wá sọ pé okay òun fẹ́ ṣe DNA but Josie wá ní pé tí wọ́n kó máa involve press kó máa involve media. Ṣebí wo Joseph Aloba ló ní pé ó fẹ́ ṣe DNA fún Nigeria pé Nigeria ló ń béèrè. Ṣé ti understand? Joseph Aloba sọ pé Nigeria ló ń béèrè. So nígbà tó yá ni Josie wá sọ pé òun ò fẹ́ kí wọ́n grant pé Joseph Aloba wá sọ nígbà tí Wunmi wá sọ pé okay let me put it like this. Joseph Aloba ò fẹ́ DNA at all. Ṣé ní gbogbo gbà tá à ń sọ pé no DNA yẹn inú bàbá ń dùn bàbá make owó ni.
bàbá ń rówó ná bàbá ń gbowó lórí DNA yẹn bàbá is making it look like Wunmi sá fún DNA fún àwọn public ní different impression pé Wunmi ló ń sá fún DNA bàbá ò fẹ́ ṣe DNA ṣé tí ọdọ sàn tí ẹ bá wo ní last time tí bàbá Joseph Aloba bọ́ síta tí wọ́n wá ṣe show ṣé mọ̀ pé tẹ́ bá rí pé lady kan pè wọlé ó sọ̀rọ̀ DNA yẹn ó ń bú Wunmi gẹ́yẹn bú Wunmi ó ń bú Liam rather ó ń bú Liam gan ọmọ yẹn ó ti gbójú èjì ẹ̀ lọ ó ti ṣe kinní kan inú bàbá dùn pé bọ̀bọ̀ gẹ́yẹn ń sọ̀rọ̀ ẹ ọ̀dà sàn ṣe rí nígbà tí gẹ́yẹn tó ń sọ̀rọ̀ bàbá tó ń sọ̀rọ̀ Liam yẹn inú wọ́n fẹ́ fi upset Wunmi ni kí Wunmi sọ pé òun ò ṣe DNA mọ́ ẹ ti understand ṣe rí nígbà tí gẹ́yẹn tó wọ́n sọ̀rọ̀ DNA tó ń bú Liam yẹn wọ́n fẹ́ kí Wunmi change mind ẹ̀ kó sọ pé wọ́n ti bú òun dá wọn ò ṣe DNA mọ́ torí wọ́n mọ̀ pé kóòtù ò ní grant ẹ̀ kóòtù ò ní grant a mọ̀ pé kóòtù ò ní grant ẹ̀ so now àwa ní kí Wunmi èmi náà rí mo rí kíní yẹn wọ́n send sí mi mo wá pé Wunmi mo wá ní wò nǹkan tí bàbá ṣe lè okay bàbá ò fẹ́ kí wọ́n grant kíní because nígbà tí wọ́n lọ nígbà ṣe rí last DNA tó kọ́kọ́ lọ kóòtù tí wọ́n lọ before today ṣe rí bàbá ṣe show before that court wọ́n bú ìgbà tí wọ́n tí bàbá yẹn tí èèyàn kan sọ pé Liam ò kẹtàn Liam ò jọ kíní kan Liam ń ṣe kíní kan wọ́n play show yẹn fún bàbá Mohbad ní court wọ́n wá fún wọn ní last one ni pé tí bàbá Mohbad tó bá tún sọ̀rọ̀ DNA yẹn ní tanko á jẹ́ wípé wọ́n máa dànù wọn ò ní jẹ́ kí Wunmi ṣe DNA yẹn náà so nǹkan tó jẹ́ kí bàbá Mohbad wá àti gẹ́ẹ̀ tó sọ̀rọ̀ yẹn kán wá sọ̀rọ̀ DNA yẹn ní last show tó ṣe ní 2 weeks ago nìyẹn wọ́n fẹ́ upset Wunmi wọ́n fẹ́ kí Wunmi lọ sọ ní court pé wọ́n tún ti sọ so that wọ́n má grant DNA bàbá ò fẹ́ ṣe DNA ẹ ti understand bàbá ò fẹ́ ṣe DNA so bàbá wá sọ pé ìgbà tí Wunmi wá agree pé òun fẹ́ ṣe DNA bàbá ti sọ pé àwọn olówó DNA nìyẹn àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́yìn ní court o mi ò ní sọ nǹkan kan nípa ẹ̀ fún yín àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́yìn mi ò ní sọ fún yín ẹ̀tọ́ dasán mi ní sọ gbogbo nǹkan yẹn àwọn nǹkan yẹn fún yín so bàbá ò fẹ́ kí kóòtù grant bàbá ò fẹ́ kí Wunmi ṣe DNA so Wunmi wá ní pé gbogbo nǹkan tó bá wùn bàbá kó sọ òun fẹ́ ṣe DNA bàbá wá ní pé òun ò ní sanwó DNA bóyá Wunmi á ti sọ pé tó bá sanwó DNA òun ò ní ṣe DNA okay bàbá ní òun ò ní sanwó bàbá wá tún sọ pé kí wọ́n má jẹ́ kí media get involved tí Wunmi bí Wunmi ṣe lóun fẹ́ ṣe DNA yẹn ń kọ́ o tí result tó bá fi lè jẹ́ kán ṣe pé tí result bá jáde. So when the result comes out, that the media should not get involved in the result. Bí Wunmi ṣe pín nìyẹn pé kò jọ. Wọ́n ló fẹ́ ṣe DNA fún Nàìjíríà. Nàìjíríà ló máa bá wa gbọ́ result. Nàìjíríà yẹn òun náà máa gbọ́dọ̀ bá wa gbọ́ result DNA yẹn because ìwọ ló pèrò pé ọmọ àlè lòun bí. Òun dẹ̀ wá sọ fún ẹ pé court order lòun fẹ́ fi ṣe DNA. Òun náà mọ game tóun náà ń play fún ẹ. Ó wá dá àwọn èèyàn síta pé kó máa bully òun. Ó ti rò pé bí àgbà tí wọ́n bá ń bully òun yẹn òun wá sọ pé wọ́n ṣe DNA torí pé wọ́n ń bully òun ìwọ wá rò pé bóyá nítorí pé wọ́n insist pé wọ́n ṣe DNA yẹn bóyá àbí kò tún ṣọmọ Mohbad ni inú bàbá yẹn wá ń dùn pé ọmọ yìí ò ṣọmọ Mohbad bàbá yẹn fẹ́ gba royalty bàbá Mohbad fẹ́ gba ogún Liam bàbá Mohbad fẹ́ gba ogún Liam bàbá Mohbad wá dúró lé pé òun fẹ́ DNA yẹn nítorí pé Wunmi lòun ò ṣe immediately tí Wunmi wá stand pé òun fẹ́ ṣe DNA bàbá Mohbad ṣe bẹ̀rẹ̀ sí ní sá nìyẹn bàbá Mohbad wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù pé tí wọ́n bá fẹ́ bí Wunmi ṣe lóun máa ṣe yẹn court wá fún bàbá Mohbad ní warning ní last court before today pé bàbá should not talk about DNA with anybody on social media again pé ìjọ tí bàbá Mohbad bá because they play the video tí ó ti ń bully Wunmi Liam rather tó ti ń bully tí ọmọ burúkú kan báyìí máa pè wọlé wọ́n play video yẹn fún ṣe rí video kan báyìí tí ọmọ yẹn pè wọlé tó ní Liam ṣe rí pé ń jọ arúgbó ni ọmọ Èkìtì kan báyìí tó máa pè wọlé wọ́n play ẹ̀ fún Josi tí Josi jókòó báyìí wọ́n play ẹ̀ fún live lórí show ní court ọwọ́ Josi wá bọ́ Josi wá lóhùn ọmọ yẹn rí pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ díẹ̀ nìyẹn pé òun mọ̀ wọ́n rí ó wá deny gbogbo wọn judge wá sọ fún pé àwọn ò gbọ́dọ̀ tún gbọ́ kí Josi tún sọ̀rọ̀ DNA mọ́ nígbà tí Josi wá bọ́ síta last 2 weeks nígbà tí Wunmi ti bọ́ sọ pé òun fẹ́ ṣe DNA yẹn Josi wá bọ́ síta Josi wá ń wá ọgbọ́n torí ẹ̀ ló ṣe bọ́ síta last show tó ṣe yẹn ó fẹ́ upset Wunmi ó ti yẹ yín òun ò wá sọ̀rọ̀ nípa ẹ̀ ó fẹ́ àwọn èèyàn tó máa pè wọlé tó máa bú Wunmi tó máa bully am so that Wunmi will get upset again and say she doesn't want to do the DNA so kò dẹ̀ mọ̀ pé a ti conclude pé DNA yẹn it must be done. Ó ti yé yín ṣe rí pé tó bá interview èmi she máa sọ pé she's not going to do it because we know she's going to do it so now we say we don't want to do it saying we don't want to do it Joseph Aloba is happy listening to that abẹ́ ni ọmọ Èkìtì yẹn so nígbà tí ní kóòtù lẹ́ni
Wunmi wá lóun fẹ́ ṣe DNA pé ó ti submit application gbogbo nǹkan tí wọ́n sọ lẹ́ni ó ti sọ fún judge already pé òun fẹ́ ṣe DNA òun fẹ́ kí judge bá òun monitor ẹ̀ ni but wọn ò ní grant ẹ̀ òun mọ̀ pé wọn ò ní grant ẹ̀ but òun fẹ́ kó bá òun monitor ẹ̀ nígbà tí wọ́n wá dé court lẹ́ni wọ́n pe Wunmi sórí live ni wọ́n pe court rí ojú ẹ̀ kí Wunmi tó sọ yes. Do you want it, yes or no? Wunmi lo wa so, it was on them, in front of all of them. The judge called Wunmi on the phone, on video call. Did you hear me? Shengbo, ni court leni, today's court, the judge rang Wunmi on video call to see her face. Láti sọ pé, ṣé ó máa ṣe DNA àbí òun ò ṣe. Wọ́n fún wọn ní court order kankan, ẹni tó bá ní fún court order kó mú wá, no court order. But Wunmi agreed to do it by herself. But the court is going to monitor the DNA. Court yẹn ló máa bá wa monitor ẹ̀. Kò sí nígbà tí okay, má jẹ́ kí n sọ yẹn mọ́. Ẹ má jẹ́ kí n sọ nǹkan mi. Nígbà tí court wa tí Wunmi tó wá ṣe video call pẹ̀lú Wunmi, mọ̀ pé Wunmi ò lọ sí court o. But the judge had to do a video call with Wunmi to see Wunmi's face, to listen to Wunmi pé yes àbí ó ṣe. Wunmi wá sọ pé yes, òun fẹ́ ṣe, kàn bá òun ṣe, òun fẹ́ ṣe. So nígbà tí wọ́n sọ pé kàn ṣe yẹn inú bí Josi sọ pé kò sówó tó máa fi ṣe DNA nìyẹn àwọn kọ̀kan ló tún sọ ẹ má jẹ́ kí n sọ ó yé yín àwọn kọ̀kan ní Josi tún sọ àwọn kọ̀kan ní George sọ àwọn kọ̀kan ẹ má jẹ́ kí n sọ ó ti yé yín but at the end of the day the DNA is going to be done the government doctor is going to be there. Láti ṣe DNA, the government doctor, they are not taking doctor from Wunmi, they are not taking doctor from Josi. Because that thing got Josi upset. But at the end of the day, the judge said the court, the government doctor is going to be between both of them. They are going to do the DNA. When the DNA is ready, they are going to do the DNA. They are going to take mobile sample. Not anybody's sample. The DNA will be done. The DNA result will be read to them, not given to anybody. Ama kasi eti fún wọn tí wọ́n máa fetí wọn gbọ́ ni. Àwọn journalists àwọn àbẹ̀ tó máa ka. The DNA result is going to be read in the court by the government doctor. The journalists will be there. Everybody will be there. The media will be there. Everybody will be standing gidigba. Anybody that cares to know will be there. The whole world will listen to the DNA result in the court of law. So, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. At the end of the day, nǹkan tá fẹ́ ló ṣẹlẹ̀. We are not going to allow Josi to come and take Liam and do DNA for Liam. It is not going to work. So the DNA is going to be done by the government doctor. Àwọn oyè yín doctor àwọn ìjọba àwọn ni wọ́n máa ṣe DNA yẹn kò ṣe doctor Wunmi kò ṣe doctor Josi. It is going to be read in the court. Níjọ́ tí result bá ti jáde, the result will be read publicly in the court in front of everybody. The journalists, everybody will get our journalists, everybody ready. Our journalist was ready today too. One ńbẹ̀ lẹ́ni torí kó má bá wá twist ọ̀rọ̀. Everything was I want not to get one ready because we know it's going to be today. So that they will not come and Arifa will not come to the court and come and feed public the wrong thing. We wouldn't want Arifa to come on social media and come and feed the public wrongly. So now that is the update for today. The court order was not, there was no court order anywhere, but Wunmi accepted to do the DNA by herself without court order because the court will not grant, the court will not be granting the DNA. So the court, Wunmi accepted to do the DNA by herself. The judge did a video call with Wunmi. The judge make a video call to Wunmi and Ori Wunmi face to face. Wunmi accepted to the judge that yes, she want to do it. But she Jenny, mo ti sọ fún yín, tẹ́ bá lè gbọ́n àwa gan agbọ́n jù yín lọ. It's not about talking. When you're going this way, we are going that way. We are on top of the game. You think she's been running away from DNA because that ama gbọ́ result yẹn níta gbangba tó bá wù ìkẹ́ tó sọ pé wọ́n manipulate government manipulate more government compromise. We don't care. Thank God it's not coming from Wunmi's
doctor, and it's not coming from Liam. It's not coming from the DNA is not coming from Wunmi's doctor. It's not coming from Joseph Aloba's doctor. But Joseph Aloba said, "Àwọn doctor àwọn làwọn fẹ́ kó ṣe, but the court turned it down. Pé kò lè ṣẹlẹ̀." You understand? Joseph Aloba sọ wípé àwọn ti sanwó fún ẹni tó máa ṣe pathologist ti wọn. The court turned it down. It's going to be from government doctor. Oh yeah, so they're going to be in between them. We are going to update you. So the result will be read in presence of everybody, in front of everybody, in front of the journalists. It's going to be viral. It's going to be everywhere. Gbogbo àwọn etí tó gbọ́ àlọ, tó gbọ́ DNA, tó gbọ́ àlè ló pa Mohbad. Gbogbo etí tó gbọ́ àlọ ló gbọ́dọ̀ gbọ́ àbọ̀. Shall you understand? We have to protect our brand, which is Liam. Liam is our brand. I know a lot of people will be like, a lot of people came to my inbox, came to me like, Tolani, you said, oh, we have to protect our brand. Liam is our brand. It's a brand on its own. So, ejeka, tebati understand the continuum so yen. Ejeka protect the boy Liam, not Wunmi now. We are protecting Liam. Oye, so be a Jenny. And it Sherry, let me tell you something. You think about Banshele, you have to read between the lines. Not what people are saying on social media. If people are talking on social media, to push here to do what you're not supposed to do at that time. So I can me, bully to take back home DNA. I want to see my DNA and want them manipulated. They really want to manipulate it, but the courts turn it down. And so that's that. One manipulated because what Mr. Loba is looking for. Okay, Mr. Loba said, "Oh, we want no life for more." That is the only condition. That is the only condition. Only we want no life for more. Kì í ṣe pé fẹ́ gbọ́mọ o, kò gbọ́mọ o. The only pé òun fẹ́ want no life for more. Kì í ṣe pé fẹ́ tọ́jú ọmọ o. No, pé òun fẹ́ want no life for more ló sọ o. That's that is the only condition. Nínú gbogbo condition yẹn. Condition yẹn kan ṣo tí Wunmi gbà nìyẹn. Okay, Mr. Loba said, Wunmi ò gbọ́dọ̀ sue. Kó má sì sue. Ní after kí Wunmi má sue after the result bá ti jáde. Wunmi did not accept that. If tó bá ti result bá ti jáde, if Wunmi feel like suing Baba Mohbad, she would do that. Tí ó bá dé feel pé òun ò fẹ́ ṣe bẹ́ẹ̀, it's left to her. But the only condition that's accepted by Wunmi is ni wípé kí Josie kó wà nínú life ọmọ. But kì í ṣe pé ó fẹ́ rí ọmọ o. Wunmi ò gbọ́mọ lọ fún o. No. Ṣùgbọ́n ó lóun fẹ́ wà nínú life ọmọ. Tó bá ní nǹkan tó fẹ́ send sí, kó send this account Wunmi. And that is all. Kò sí pé ó fẹ́ gbọ́mọ dání, ó fẹ́ gbọ́mọ jó. Kò sí yẹn, ó ti yé yín. Wunmi gbọ́mọ lọ fún, kò sí nǹkan tó jọ. Wunmi ó fẹ́ rí Liam, ẹjọ́ kò sí nǹkan tó jọ. Ẹ má ro nǹkan, ẹ ti understand? Wunmi is not taking Liam to Baba Mohbad. Baba Mohbad is not coming to see Wunmi. If Baba Mohbad have money to send to Wunmi, he should send it to the account, and that is it. So bad any kojo koje won beere nkankan lowo e. You understand? But the main thing is okay, Baba Mohbad said they should not involve the media in it. But Wunmi turn it down. They are going to be involving the media in everything. So then again, Baba Mohbad is like sue yan gbodo sele. O wa ku sowo Wunmi. Tí result bá ti jáde, if Wunmi feel like suing Baba Mohbad, so be it. Kò sí nǹkan mọ́. Ojú àfọ̀tán ìjà ló máa ń dá sílẹ̀ àbí kíní kan ló máa ń dá sílẹ̀. So tí result bá ti jáde, tí Wunmi bá fi pé wọ́n fẹ́ sue baba, so be it. It's now left to her. Tó bá dẹ̀ fi pé wọ́n ò ní sue anybody, it's okay. Wọ́n sọ pé kí wọ́n sọ pé kò sí court kò sí yẹn nínú oyè yín nínú condition yẹn Wunmi turn yẹn down. Pé òun máa sue. Tó bá tí result bá jáde tí Baba Mohbad bá sọ any negative, any derogatory comment against Liam, it will be sued. You understand? Then Wunmi is not bad. Wunmi ba wo pe okay, let me just leave him. She will leave him. But if she feel like she want to sue that man, she will go ahead and sue him for defamation of character. Tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀. So tí result bá dé jáde, the media, the journalists, everybody will get involved. We will invite everybody that care to know. Everybody. Gbogbo Arise, gbogbo paper, newspaper, gbogbo wọn la máa gbé jáde, la máa involve sínú eléyìí. Media, Baba Mohbad was afraid of media being involved, but we want media to get involved in everything.
You understand? Ẹni tó bá fẹ́ jà, when you're ready to fight, you wá wo ibi tí jà yẹn máa já sí. Tó bá ti ready láti lose, don't fight. So ó ti yé yín. So yes, you said let's sue him. Let us wait. There is still time. We still have time. We'll wait for the result to be out. So when the result is out, so tí a máa rí gbogbo nǹkan tó wà ńbẹ̀, then understand? Ale ló pọmọ, then they will come and tell us. Tí result tí Wunmi bá ṣe DNA máa sọ kú tó pọmọ mi. Àsìkò tá máa gbọ́ ikú tó pa Mohbad lọ́nu bàbá Mohbad. Tí result bá ti jáde tó bá ti jẹ́ Mohbad ló lọ́mọ. Bàbá Mohbad should be ready to tell the whole world ẹni tó pa Mohbad. Ó ti yé yín. Ó yé yín tá bá gbọ́n àgbọ́n ju àbí kíní kan. Ó máa ń ṣe nǹkan kan fún yàn mi mọ̀ òwe yẹn kwa. Ẹ ti understand? Wunmi should not let Josie see the boy. No. Liam is going to be with Wunmi forever. Wunmi is not taking Liam to Mohbad, Baba Mohbad. No. Wọ́n sọ pé ó gbọ́dọ̀ rí. No. Tí ó bá ní nǹkan tó fẹ́ fún, kó send ẹ̀ sí sínú account ẹ̀, ó ti tán. Now, tí result bá ti jáde, nǹkan tó bá Wunmi ló lè ṣe. Nǹkan tó bá ó wá kù sí lọ́wọ́. Ṣé ti understand? Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ṣé ọ̀rọ̀ yẹn yé yín sìn? Ẹ má jẹ́ ká máa díjú pé okay o, kò yẹ kó ẹ̀kíní kan kò yẹ kó ṣe bóyá yẹ kó ṣe DNA. Tó bá kò sí nǹkan tó ń hide. Gbogbo game ọdún kan ló ti fi press neck wọn. Ìyẹn náà ti wà okay. At least ó ti stand lórí ẹsẹ̀ pé DNA yẹn court máa bá wa dá sí. So thank God pé court bá wọn dá sí. But they did not grant the DNA. Wọ́n grant kò sí no court order anywhere. Ó ti tó bá sọ fún pé bàbá gba court order irọ́ ló ń pa. Ẹni kan mú jáde. No court order granted. Wunmi decided to do it on her own, and that is it. So nígbà tí Wunmi dẹ̀ ti decide láti ṣe fúnra rẹ̀, but the only thing ni pé court ní ńkọ́ àwọn ní kó bá wa ṣe. Reason tí a fi dé court nìyẹn. Court ò ní grant ẹ̀, but she has submitted her application that they should just help her to do it. She doesn't have anything to hide. She wants to do the DNA to protect our brand. Liam Ìlérí Olúwa. Ẹ ti get nsìn. So bí ọ̀rọ̀ court ṣe lọ lẹ́ni nìyẹn. Kò ń ṣe pé bàbá Mohbad fẹ́ take care Liam o no. Tí ó bá wù wọ́n tó bá ní nǹkan tó fẹ́ fún kó send ẹ̀ bọ̀ pé wọ́n sọ pé kó rí Liam o, wọ́n ní kó gbé Liam lọ fún o. So ẹ má worry gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀rù. No. Wunmi ò gbé Liam lọ fún Josie rárá. Wọ́n ní anything láti ṣe pọ̀. But tí Josie bá ní òun ní nǹkan tó fẹ́ fún, ó lóun fẹ́ wà nú life ẹ̀, tó bá lóun lówó school tó fẹ́ send sí kó send sí problem tí ẹni tó bá dẹ̀ ní. Tó bá fún wa máa gbà, tó bá dẹ̀ fún wa ní béèrè ní ìdí kankan lọ́wọ́ wọn. So ó ti yé yín sìn. So orúkọ tó ń kó lọ lé babaláwo jẹ́ kó tètè máa bá wa kó lọ. Ìyẹn náà wà okay. Tọ́lọ́hun ló máa ṣe. Ó ti yé yín. So tí wọ́n bá àwọn now they are going to the government doctor is going to call both of them. The government doctor àtàwọn Josie àti Wunmi. So they're going to call both of them. They're going to make arrangements how they're going to get the specimen from Mohbad. Bóyá irun náà máa lọ mú ni Mohbad ò lè ní ìtọ́ kankan mọ́. They are going to get the specimen. Both of them will be there if they want to be there. They will get the specimen. Àwọn méjèèjì máa wà ńbẹ̀, wọ́n á get his sample lára Mohbad. The DNA will be done. The result will be read in the court. Not on social media. And the result will not be given to anybody. The result will be read to them. Eti no ma fi gbọ́. It will not be given. Shey you get? It will not be given. So kí lẹ rí sí o. Update wà nìyẹn. Àwọn nǹkan tó yẹ kí n sọ mo sọ, àwọn nǹkan tí ò yẹ kí n sọ mi ò sọ. Ṣé ti gbọ́? Àwọn nǹkan mi wà tí mi ò fẹ́ sọ, mi ò dẹ̀ fẹ́ sọ. So ti yé yín boy tó wà important tẹ́yin ní láti mọ̀ ni mo sọ síta fún yín. Ṣé ti understand nsìn? So kí ni nǹkan tẹ́ wá rí sí? Your name is there, that's fine. That's fine. Is here or it? Okay, yes, here or it. So what is your take on this? No DNA yẹn. Inú Josie ń dùn ní pé Ọlọ́run ní jẹ́ ó ṣe DNA. Kémi tẹ́ fi pawó. Ọlọ́run jẹ́ ṣe DNA. Kémi túbọ̀ rówó. Ẹ ti understand? But thank God. Àwa náà. The news will be all over the world. When I have told you guys, if you remember. Ẹ má yẹ kí n sọ nǹkan pa ẹ. Àwọn kankan wà tí mo ti sọ fún yín lórí platform yẹn. Àwọn tó bá ti understand bí mo ṣe ń ṣe show. Wọ́n ti máa mọ bí tí mò ń lọ. Tó bá ti understand bí tí mo ti ṣe show. Ṣé rí pé nígbà tí mi ò sọ̀rọ̀ díẹ̀ nìyẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mọ́. Tí ẹ pé mi kì í sọ tí n bá throw update síta. The update will be she do DNA. Mo kọ update máa send síta. Mo kọ fi ń wo kọ́tẹ̀ ń rò. Mo fi ń wo opinion yín ni. Kì í ṣe pé ó yé yín. So àwọn nǹkan ó yẹ ẹ understand nǹkan tí mò ń sọ. So ẹni tó bá ti ń wò mí á ti mọ nǹkan tí mò ń ṣe, nǹkan tá ń try láti ṣe ẹ ti understand. But at the end of the day we thank God. So Wunmi wàá jèrè ọmọ ẹ. Mo dúpẹ́ gidi lọ́wọ́ ẹ pé o listen.
ó dẹ̀ gbọ́ràn ságbà lẹ́nu ojú ò ní tiẹ̀ bá ṣe fẹ́ kó rí náà lórí ó ti yẹ. It's not about playing game on social media, it's about do the right thing. So we are doing the right thing. We've got nothing to hide. Saying DNA. Ẹni pé tó máa ń sọ báyìí pé DNA báyìí ẹni pé orí mi máa ń gbóná ni tó bá sọ̀rọ̀ DNA. Inú orí mi máa ń gbóná ni. People now think ó ga o. Àwọn èèyàn wọ́n ṣá fẹ́ káṣírí Wunmi tú, wọ́n ṣá fẹ́ káṣírí Wunmi tú. Wọ́n dẹ̀ mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Tó bá Mohbad ló lọ́mọ o, Mohbad kọ́ ló lọ́mọ. Very soon, watch out. Wò. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Mohbad ló lọ́mọ. Àbẹ́ ẹ̀yin tẹ́ sọ pé Mohbad kọ́ ló lọ́mọ. A ti mọ̀ pé gbogbo kíni ó ti divide opinion, but àwọn míì take it serious lóòótọ́ pé Mohbad kọ́ ló lọ́mọ. It's fine, but tí àsìkò bá tó àwárí, it is going to be all over the world. Bí gbogbo ẹ ṣe lọ, bí bully yẹn ṣe tó ó gbọ́mọ àlìdání àlè ló pa Mohbad, gbogbo bí bully yẹn bó ṣe go viral yẹn bẹ́ẹ̀ náà ni result yẹn ṣe máa go viral. But baba Mohbad doesn't want it. It's not supporting the media. We are supporting the media. It's going to be every goddamn way. Tí result bá ti jáde ẹ bá wa fọ́n, ẹ bá wa pín kiri kó lọ fà. Kò yé yín. So gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń jókòó tẹ̀dẹ̀ sọ pé Wunmi should come and talk. Ẹ má worry, ẹ ṣì jókòó. We have plan, okay? It's one after the other. Gbogbo ẹ̀yin tẹ̀ ṣì jókòó, Wunmi should come and talk. Oh, she should come and tell us this. Everything you want her to come and tell you. Be calming down. She's going to talk to you in due time. Ẹ má worry. Ó ti yé yín, àwa ò kí ń bẹ́. Bóun kẹ́ ṣe show látàrọ̀ dalẹ́, bóun kẹ́ ṣe show látàrọ̀ sọ́dọ̀rú, bóun kẹ́ ṣe show látàrọ̀ sọ́dọ̀rú. Anything tó bá show tẹ́ bá fẹ́ ṣe, ẹ continue láti máa ṣe. Ẹ mọ̀ pé àwọn tẹ́ ń ṣe show fún ẹni tó bá náà fẹ́ lọ jà, tó bá lọ fẹ́ lọ jà tí ìyá àti bàbá ẹ sọ pé kó má lọ jà. Ẹni tí wọ́n gan fẹ́ lọ bá jà ń ta ó mọ plan ẹ̀, ó mọ nǹkan tóun náà ní fún ẹ. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So that is the update for today. Mi ò show ojú mi nítorí pé mo wà lẹ́nu iṣẹ́ ni. Mo kàn monitor gbogbo látàárọ̀ náà ni. A monitor gbogbo àwa nínú court o, àwa ń court látàárọ̀, court la wà. Bó ṣe kí ló ṣẹlẹ̀ kí ló ń bọ̀. Gbogbo náà la wà ń bẹ̀. Let's understand. So why is he not wanting the media? He was giving media yes, he was giving media interviews, but he doesn't want media results. Can you imagine? Yẹ di pé ó mọ̀ nǹkan tó ń ṣe. Very mean. Ó mọ̀ nǹkan tó ń ṣe. Ó ń grant interview pé àlè ló pa Mohbad, Wunmi ló pa Mohbad. Kíní kan ọmọ yẹn sọ Indomie, wọ́n do kiri. Ọmọ mi kọ́ ló lọ́mọ, ọmọ mi sọ fún mi, ó pè mí sẹ́yìn. Ṣáàdì gbogbo ẹ̀ láṣì ń bọ̀ wá sọ, tásìkò ọ̀rọ̀ bá tó wá sọ. Gbogbo fídíò yẹn náà láṣì máa wá bá yín play. Ọmọ mi pè mí sẹ́yìn, ó sọ fún mi pé mi kọ́ ni mo lọ́mọ. DNA ló ń jàdù. Ó sọ pé ṣe bẹ́ẹ̀ nǹkan lòun bọ́mọ sùn. Oyè yín, ṣe bẹ́ẹ̀ nǹkan ni mo bá ẹ sọ wá gbọ́mọ wá. Gbogbo ẹ̀ náà láṣì máa analyze. Ẹ jẹ́ ká dúró. Ẹni tí wọ́n gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Trust me. Ẹ má worry. I am going to give you a good update about it. I am going to update you. Ètò bá yẹ kí n sọ fún yín. What I feel like you need to know, I will come and put it on the table for you. Ilé tí n bá fi pé kò ní ìdí láti wá àsìkò ní gbogbo nǹkan àwọn nǹkan míì wà èèyàn gbọ́dọ̀ máa sọ lásìkò tó yẹ kéèyàn sọ. Nítorí ẹni mo ṣe máa ń hold information. It's not about just talk. I am not talking on social media pé kí n fi kérò jọ. I'm not interested in that. Oye, because life ọmọ yìí ó wà involved. We just have to be very careful. So bí ó ṣe jẹ́ nìyẹn. Any update má fi pé you need to know, I will come and tell you. But if you don't need to know it, don't worry. If you want to talk to me, ẹ̀yin kan tẹ́jẹ́ tèmi ẹ wà tẹ́ máa ń béèrè nǹkan kan lọ́wọ́ mi tí máa ń sọ fún yín. Not everybody ni máa ń bá sọ̀rọ̀, but àwọn kan wà tí mo mọ̀ pé yes, mo lè bá sọ̀rọ̀. Tó bá tí wọ́n bá pè mí máa ń sọ fún wọn pé báyìí la ṣe máa má worry, báyìí ló ṣe máa lọ. So bó ṣe jẹ́ nìyẹn. So ní nǹkan kan láti hide o. Gbogbo ilé ìta ń sọ no DNA láti jọjọ. Ẹ̀yin náà ti rí ibi tó dúró sí. Tí tó bá jẹ́ pa ní nǹkan kan láti hide, ní ṣe DNA yẹn kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. But we don't have anything to hide. Torí ẹni Wunmi ṣe sọ pé òun fẹ́ ṣe. Ẹgbọ́n nǹkan tí mo sọ fún yín tẹ́ gbọ́dọ̀ is very important. Nígbà tí George fẹ́ sọ pé tó fẹ́ announce ẹ̀ ní court, ó pe Wunmi sórí video call, gbogbo wọn náà jọ wà ńbẹ̀. Orí video call, ó wo ẹnu ẹ̀, òun fẹ́ rójú ẹ̀, òun dẹ̀ fẹ́ rí ẹnu ẹ̀. Ṣé ó fẹ́ ṣe àbó ò ṣe? Ó dẹ̀ lóun fẹ́ ṣe. Tó bá jẹ́ Wunmi lóun ò fẹ́ ṣe léni, no court will grant it. We are still telling you. Kò sí court tó máa grant ẹ̀. Rárá. So the DNA court order was not granted today, but Wunmi decided to do the DNA. She took a decision by herself. Oye, so ìyẹn gangan ni kókó. Ẹ bá wa boko lọ fà. It's just going to be a short one. Ẹ bá wa boko lọ fà. Torí wọ́n lè wá fún update tí ò necessary lórí social media. Kó máa sọ fún pé ẹni tó bá ti gbọ́rọ̀ wá sọ fún lórí social media. Tí bàbá Mohbad bá bọ́ síta tó bá wá sọ otherwise. Ẹni kó bọ́ síta pé ṣé George pé Wunmi lórí fídíò àbí kò pé ẹni kó sọ fún yín.
Mo ṣe máa gbé àwọn information kan, I'm still going to bring some information, some video. Àwọn videos kan wà tí mo ṣe máa gbé wá fún yín, kò tí ready. I am going to give you the video of some things that happened in the court today. A máa gbé video to what's ready for you. Maybe before the end of today. Bóyá ọ̀la tí ó bá ti ready, we will bring it to you. You will listen to it by yourself. Àwọn nǹkan tó ṣẹlẹ̀. I understand. So ẹ má worry. You say you will still come on live and be looking like who escaped from. So ó ti yé yín. Ale moruko kiri. Wallahi, Emma explain. O ma tire. Come to TikTok, kafi won pa. Only can come to TikTok, kafi won pa. This is the Lord's doing and it's marvelous in our hey yeah. Oh yeah, what is your kidney? How do you feel? I want to know. How do you guys feel? Oh yeah, I want to see the comment. Comment and tell me how you feel about it. Comment and tell me how you feel about it. You see, it's not about one play game. It's not about game. And to ba lo fẹ́ play game lórí ọmọ kékeré, a jẹ́ pé nǹkan ṣe nìyẹn. We are not playing game here. We are just doing things the right way. Bó ṣe yẹ kó rí. Time ni. Ẹ mọ̀ pé everything is about time. Timing gogo ló wà important in life. Kò ń ṣe ká kàn má ṣe nǹkan anyhow. Ká kàn má ṣe nǹkan anyhow. No matter how pressure ti lọ, she decide to do it. Tó bá pé pressure yẹn ṣì wà, kò tí ní ṣe. Tó bá pé pressure ṣì wà, wọ́n ṣì ń bully ẹ ni. A ṣì sọ no fún judge lé ní pé no, I am not doing it. Ká wo nǹkan tó fẹ́ ṣe. Ṣé you understand? Share mo ya àwọn èèyàn tó mórúkọ lọ lé lóògùn ni. So I want to see your comments. As for me, I feel good with the outcome of the DNA. People were scared, like people were afraid, like okay, Tolani ṣé kìí ṣe pé wọ́n máa ní kí Josie lọ ṣe DNA, wọ́n máa manipulate. I said no, it's not going to be like that. Thank God. So the reason why the lawyer is very good too. So ó ti yé yín. So ẹ má worry. So pé court ẹ bá gbọ́ gbogbo nǹkan tó ń bá yín lẹ́rù wọ́n máa manipulate ẹ gbàgbé ẹ kò sí manipulation. Then ṣé Josie mama no fẹ́ rí ọmọ kò rí Liam ẹ gbàgbé ẹ kò sí nǹkan kan tó wà láàrin Josie àti Liam mọ́ láti sìn lọ. Tí result bá ti jáde, that's the end of the kò bàbá àtọmọ ẹ ti get. I have 100% confidence in Liam being Mohbad's son. 100%. Sister Tolani, the Lord bless and keep you. Thank you. As you know. So, oh yeah, mo fẹ́ rí kíni kan. Please, can you give your comments? I want to see how you feel about it. I want to see how you feel. If you feel negatively, it's okay. Everything is not okay with you. No, just I want to see your comments. I want to see how you feel about it. So don't worry. I understand. It's not what I'm saying right now. Any lati try lati understand. It's not because of Wunmi now. It's because of this brand. This boy is a brand. It's a brand on its own. It's a brand on its own. It's well known everywhere, all over the world. It's well known. So so we are okay with it all. Thank you. Good decision. Thank you. Shokombi. Thank you, ma. Thank you. You did a good job. Thank you. Tolani, you're blessed. Thank you so much. Thank you. I'm not saying I'm delay too much so I'm not worry. I'm happy she's doing the DNA voluntary. Yes, not due to no. So by pay I draw for court on grant, but we my long, the difficult long. We want it to just now team Josie they feel negative, positive. They our only problem. We have nothing to hide. She got nothing to hide. Nothing, absolutely nothing to hide. But see, for the fact that when you need kokolati hiding, you need lati submit to bully just like that. But now she's fine. She's fine. Oti overcome me. Oh yeah, to buy watching bully up to now. She's not gonna do it, and we are going to see what they're going to do. Oh yeah, but now bully titan, bully sorry okay, now this is the time. Now take your decision. She took her decision when she wanted to take it, and she did it. She understand. She did it. Nobody took the decision for her. She was called on video call in the court today. The judge rang her. She wasn't in the court. She you come on TikTok. Let's find out. Okay, motigbo sir. Alaji, motigbo. She wasn't in the court. The lawyer was in the court, but she was called on live video. On video call. The judge rang her on video call to see to listen to her saying yes or no, and she said yes. Let's understand. So I'm really happy today. Me
mo de mo ẹ̀yin tẹ́ wá mi báyìí náà I just want you to learn one or two things from this tí nǹkan bá ṣẹlẹ̀ for the fact pé kíní yìí o ẹ̀yin lẹ ní ẹ má jẹ́ kéèyàn kan bully yín kẹ́dẹ̀ release ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ káwọn èèyàn bully yín láti release nǹkan yín fún wọn kí èṣù gbógun èèyàn gbọ́dọ̀ dúró pé èṣù ò ní gba nǹkan mi lọ́wọ́ mi ẹ lè sọ pé nítorí àwọn bully bí ariwo yẹn ṣe pọ̀ tó lọ́jọ́ sí tó bá jẹ́ pé kò strong ni àbí kò ní irú àwọn èèyàn gidi lọ́dọ̀ ẹ̀ kò ní àwọn bàbá gidi irú Dáwà thank you Dáwà class gbogbo yín ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo ṣe máa ṣe show mi máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín Tèmi federal níṣẹ́ gbogbo yín pátápátá ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo máa dárúkọ yín lẹ́yẹ kọ̀ọ̀kan bí àkìlọ́ orúkọ yín sí pépà ni mi ò kí láì kí n dárúkọ èèyàn because àwọn míì wà tí èèyàn ní rántí láti dárúkọ wọn tó dẹ̀ máa wà offended I don't want me fẹ́ kí anybody bínú so gbogbo yín pátápátá ẹ̀wọ̀n bàbá tó ní àwọn ìyá tó ní gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé lọ́jọ́ tèmi she decided to do it ó decide láti shock yín and the result will shock you all of you too gbogbo èyí tẹ́ sọ pé lẹ́yà tó bá ti wá ṣe tán tí result bá ti jáde be ready baba Mohbad tó bá ti ṣe DNA lẹ́ máa sọ kú tó pọ̀ mọ́ yín ẹjọ́ bá torí Ọlọ́run a fẹ́ mọ̀ kú tó pa Mohbad bá wa gbọ́ síta kẹ́ bá wa sọ ikú tó pọ̀ mọ́ Ọ̀túnba gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kí ló ń pè president àwọn ọmọ garage àbí president àwọn ọmọ ọ̀tá àbí president àwọn skindus gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Cindy níṣẹ́ gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá don Dáwà mi ò lè rántí gbogbo orúkọ yín oyè yín Ọmọládé lèmi ìjọ̀gbọ̀n gbogbo yín pátápátá la dúpẹ́ lọ ẹ kú àdúró tì àti ẹni tí ó sùn ẹlòmíì dà syrup ẹlòmíì dà sagidi àti bẹ̀ ṣe lòmíì àti bẹ̀ má ṣe lòmíì please ẹ máa túbọ̀ bá wa ní sùúrù gbogbo ẹ máa wà okay tí mi ò bá sọ̀rọ̀ nígbà mi àwọn kan míì wà táwọn èèyàn máa ń wò mí pé Tolani ṣe báyìí tí ò rí bẹ́ẹ̀ ó ní reason tá fi ń ṣe àwọn kan tá ń ṣe bẹ́ẹ̀ ní Dáwà class Cindy gbogbo wọn àwọn ti skindus àbí kí náà ń pè wọ́n ṣé skindu àbí skindus gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ àti gbogbo àwọn alájòótà gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gbogbo alájòótà nation a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà tí nǹkan ò bá ṣe PMP níṣẹ́ àgbàlagbà gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ìsà happiness gbogbo òòṣà makanaki gbogbo yín mi ò lè má dárúkọ yín Abẹ́fẹ́ ìyàwó èmi àti Abẹ́fẹ́ àti jà lórí ọ̀rọ̀ DNA yìí o àti jà lórí ọ̀rọ̀ DNA yìí o tó yẹ pé tí bá ti gbọ́ DNA bá orí mi á fọ́ mo rántí ìgbà tí Abẹ́fẹ́ sọ pé no let her do it ó di wàhálà mo ní láyé kò ní ṣe DNA yẹn sẹ̀ nítorí gbogbo àyẹn ò kí ń ṣe right time àsìkò ló máa ń ṣe nǹkan nígbà yẹn tó bá kó ṣe DNA yẹn gbà yẹn ni wọ́n máa nítorí àwọn pressurize ẹ̀ ni it's not done a ní láti máa calm down gbogbo yín ẹ̀yin ìyá abiyamọ gbogbo yín pátápátá mo dúpẹ́ lọ́wọ́ yín àti Alájà Jókòtádé thank you so much for standing by Wunmi thank you so much ọmọ tí yín náà kò ní rí alágbèdá Alájà Jókòtádé ọmọ tí yín náà kò ní rí wàhálà kò ní rí alágbèdá ẹ má jẹ́ ká ṣẹra wa tí mo bá dẹ̀ ṣẹ̀yìn náà Alájà Jókòtádé ẹ má bínú àti fìbì kan ṣẹra wa náà níṣẹ́ ti gbọ́ ẹ má bínú ẹ jẹ́ kí gbogbo wa ká fọwọ́pọ̀ bá ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ gbogbo wa náà ká túbọ̀ ní sùúrù lágbọ́rọ̀ Ọlọ́run ojú òní tiwa ṣe ti gbọ́ gbogbo yín pátápátá tí ẹ dúró ti Wùnmí èṣù òní yà wá ẹ ní rí wàhálà àwọn ọmọ yóò ní rí wàhálà lágbọ́rọ̀ Ọlọ́run ẹ ní rí bàbá ọkọ àwọn ọmọ yóò ní rí bàbá ọkọ bíi ti bàbá Mohbad bàbá ọkọ tó mòótọ́ tó ń ta irọ́ nítorí owó Ọlọ́run ní jẹ́ kẹ́ rí irú bàbá ọkọ bẹ́ẹ̀ Sisi Dúpẹ́ ẹ kú àìsùn ẹ kú àìwo Sisi Dúpẹ́ adúpẹ́ lọ́wọ́ títí yín náà mo dúpẹ́ gan wọ́n ní grandma ọ̀la àwa grandma ẹ̀yin grandma dúmídúmí ẹ̀yin grandma gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gbogbo yín pátápátá àti ẹni tí mo dá Ọ̀túnba ìjọ̀gbọ̀n gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín mi ò lè dárúkọ gbogbo yín tán jàre ẹ̀yin small but mighty ẹ dúpẹ́ ẹ̀yin tẹ́ bá mi gbórúkọ ẹ̀yin small but mighty ẹ̀yin ìyá wa àǹtí mi kan náà wọ́n wà nínú small but mighty yìí ẹ ṣé gan mọ́mì ẹ ṣé gan mo dúpẹ́ ẹ̀yin ìyá mi mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin kan wà níbàyí náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ tí máa mọ̀ ẹ̀yin ni mo ń sọ bọ́ mi lè dárúkọ yín mo dúpẹ́ gọ́gọ́ lọ́wọ́ yín ẹ̀yin tẹ́ bá mi gbórúkọ tẹ́ ẹ bá wa gba orúkọ Liam lọ́wọ́ UK mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tẹ́ ẹ bá wa gbórúkọ Liam lọ́wọ́ Bukky Jesse a dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tẹ́ bá wa sọ orúkọ Liam ṣe mo gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ Ọmọládé lèmi gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ so ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ ká túbọ̀ ní sùúrù ẹ jọ̀ọ́ tí result máa tó jáde how many weeks ló máa take now I will come and update you you understand I will come and update you tó bá máa jáde àjẹkẹ́ mọ̀ tó bá ti jáde gbogbo ẹ̀yin small but mighty mo dúpẹ́ lọ́wọ́ yín mọ́mí Yeye Dupsy mo dúpẹ́ Adéọlá Davis gbogbo yín Yétúndé Godwin ẹ̀yin ìjọ̀gbọ̀n
ìyá wa ńkọ́, ìyá wa Ọládélé wí, ìyá me dárúkọ ìyá wa ni, ìyá wa gbórí wọlé mo ṣe rí. Ìyá wa náà àwọn legal team wa, ṣé rí pé ìyá wa legal team Ọládélé wí le bo wọ́n ṣiṣẹ́ ribiribi. Wọ́n ṣiṣẹ́ ńláńlá. Oríṣiríṣi ẹni iṣẹ́ tó ń ṣe lẹ́yìn nìyẹn tẹ́yin ò mọ̀. Sarah Shinwe gbogbo yín a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má yẹ ká jà ẹjọ́ nítorí Ọlọ́run. Sìkò tí ó bá ti yé yín, ẹlòmíì máa pè mí náà. Ẹlòmíì tí mo bá ṣe ìyá Ọládélé William tó bá pè mí lórí phone tó bá sọ pé Tolani nǹkan báyìí báyìí má sọ fún wọn. Àwọn kan wà tí mo sọ̀rọ̀ fún, àwọn kan wà tí mi lè bá sọ̀rọ̀. Mo mọ àwọn tí tèmi gangan tí mo tẹ́ pé nǹkan tó bá ti ń ru yín lójú bóyá mo ṣe update ní tẹ́ wo pé irú update wo lè lè pè mí. Mo máa ṣàlàyé fún yín. Mo mọ ẹ̀yin kan tó jẹ́ pé tí tèmi ni I will tell you pé bó ṣe ń lọ rè báyìí ni báyìí ni báyìí ni. Ó yé yín mi ìkọ̀ kì í fẹ́ because tẹ́ bá ń ṣe show 5% àwọn tí yín 100% àwọn ti ta. Ó ti yé yín àwọn ọ̀tá àwọn haters ló máa ń pọ̀ jù. So kò ní dá kí ó máa mú information kí ó kó máa tú ẹ̀ síta kí ó máa tú ẹ̀ síta kí ó máa tú ẹ̀ síta. Reason tí ma ṣe ń sọ fún mi pé don't talk nìyẹn. Pinky Pius, thank you so much for your support. Reason tí ma ṣe ń sọ pé don't talk nìyẹn. Ṣé rí gbogbo àwọn tó sọ pé àwọn ń wá kí Wunmi come and tell us this, come and tell us that. Be patient, okay? Pythagoras ọkọ Federal ẹkú àdúrótì. Ṣé rí àwọn tó bá sọ don't talk, she's still coming to talk to you. Ó ti yé, be calming down. Ẹ má worry, she's still going to come and talk to you at the right time. Ẹ jẹ́ kí Wunmi túbọ̀ jẹun sókè. Bóyá tó bá ti bímọ nú ẹ̀tàn. Mr. Olúwatósìn, ẹ ṣé gan. Tí Wunmi bá ti bí Dabs, Ríkẹ́, tí Wunmi bá ti bímọ nú ẹ̀tàn, tá bá ti ṣe kó mọ, tá ti ṣe gbogbo ẹ̀ tọkàn ẹ̀ ti balẹ̀. Adé Ọmọ́táyọ̀, thank you so much. Tí Wunmi bá ti bímọ nú ẹ̀tàn, tá bá ti ṣe kó mọ, tọkàn ẹ̀ bá ti balẹ̀. A wá sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń béèrè, gbogbo ẹ̀ náà la bá yín kọ sílẹ̀. A máa sọ Subsi Federal gbogbo ẹ̀ náà la ṣì máa wá, ó ṣì máa wá dá yín lóhùn. Ẹ má worry. Ó yé yín. Wunmi should come and tell us. She should come and tell us. Kó wá sọ fún yín ẹni tó tiẹ̀ lóyún inú ẹ̀. Kó wá sọ fún yín ẹni tó tún fún lóyún. Kó wá sọ fún yín ọkọ tó fún lóyún. Ó máa sọ gbogbo ẹ̀ fún yín. Boldly Ayọ̀. Strong Tower gbogbo yín ni mo kí. Strong Tower. Àtẹ̀yin kan tẹ́ ń bá wa kọ gbogbo nǹkan gbogbo ẹ̀yin tẹ́ kọ petition tẹ́ kọ gbogbo ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ kọ lẹ́tà. Gbogbo lẹ́tà tí mo sọ ó ti yé yín. Ọmọ ọlá gbogbo yín ẹ ṣé mo dúpẹ́. Gbogbo yín tẹ́ bá wa kọ lẹ́tà tẹ́ bá wa sign oríṣiríṣi tẹ́ bá wa sign lẹ́tà tẹ́ bá wa kọ lẹ́tà gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú òní ti gbogbo yín. Àwọn ọmọ yín ò ní rí wàhálà. Ìwọ tó bá ní irú problem yìí don't hesitate to come to me. Tó bá ní problem ẹ má sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè tó bá sọ̀rọ̀ sókè wò wọ́n á gba Friday lọ́wọ́ ẹ̀ wọ́n á gbé Saturday lọ́wọ́ ẹ̀. Àwọn baba Josi tí ó bá jẹ́ public ni kò ní òun ò ní gba Muliam lọ́wọ́ Wunmi. In fact gan tó bá pé Josi tó bá pé Wunmi ò sọ̀rọ̀ sókè tí ó bá jẹ́ public ni Josi máa ṣú Wunmi lópó ni nínú ilé yẹn ní Lẹ́kìtì ní táwọn ò ní mọ̀. Tó bá jẹ́ pé olórí Abba thank you tó bá jẹ́ pé kì í ṣe àwa tí ó bá ṣe àwa oníjọ̀gbọ̀n báyìí àwa tá a dúró tì àwa ìyá tó bá jẹ́ àwa ni ẹ̀yin abiyamọ àwọn bàbá tí ó bá jẹ́ àwọn bàbá gidi àwọn ìyá gidi lóru lọ́sàn dáwà kíláàsì ó máa tọrọ ní ó máa defend ni mo ní èmi ò pé mi ò kí ń lè wo dáwà kíláàsì òyìnbó wọn ti máa pọ̀ jù fẹ́mi èmi ò dẹ̀ kí ń láì kíkà lájì ṣe mọ̀ pa lájì tó bá dẹ̀ ti rí mi lórí platform bá ọ̀rọ̀ a change èmi ò dẹ̀ fẹ́ wàhálà torí ẹ̀ ni máa ṣe ń sá ẹ ti understand so King White náà gbogbo yín a dúpẹ́ lọ́wọ́ yín oníkálukú ṣe party ti tiẹ̀ ẹ understand àtẹ̀yin tẹ̀ ń comment náà ṣe party ti yín ẹ dúró tán wọn náà wọn dúró tán ẹ dúró tán mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ní nǹkan tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ẹ má jẹ́ kí wọ́n máa shake láàrin nígbà tó stage kan àwọn èèyàn shake but èmi ò shake ní tèmi Ìyábọ̀ Òjó thank you so much I will call you I will talk to you I will bá dúpẹ́ I will thank you too ṣé you get nígbà tó àárín méjì kan àwọn èèyàn shake but èmi o ibi tèmi ń lọ lèmi máa ń face èmi ò kí ń shake ní ti tèmi ibi tí mò ń lọ báyìí ibẹ̀ ni máa ń face èmi ò kí kò kàn mí pẹ̀lú nǹkan tó ó yé yín mo mọ̀ pé gbogbo ayé àwọn èèyàn shake àwọn èèyàn bẹ̀rù àwọn èèyàn sùn àwọn èèyàn ronú àwọn èèyàn ṣe oríṣiríṣi oníkàlùkù ló ṣe oríṣiríṣi but you know if you are a strong person you have to be strong that is me mo ma tí nǹkan tí mi ò ní fún ẹ mi ò ní fún ẹ that is me that is me nǹkan tí mi ò ní fún ẹ but thank God pé Wunmi náà gbọ́n ó gbọ́ràn ó jọmọ gidi ó gbọ́ràn she really believe in me and I thank her so much she believe in me ó dẹ̀ believe ní àwọn few people àwọn ìyá ẹ̀ ó yẹ yín àwọn ní àwọn ìyá tóun náà believe nínú ẹ̀ tó máa ń gbọ́ràn sí lẹ́nu àwọn gbogbo wa dẹ̀rẹ̀ we think the same way ẹ ti understand àwa a ń ronú bákan náà tá a dúró tán pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nǹkan tó bá jẹ́ tiẹ̀ ò ní múlẹ̀ ó yẹ yín bàbá yẹn fi pé bí àtọ́dọ̀ òun rérò tó pọ̀ lẹ́yìn òun àfi kó òun gbomi lójú ọmọdé àfi kó òun gba nǹkan tí òun ṣetán ọmọ yẹn ṣe rántí níjọ́ kan tí bàbá yìí ẹ tẹ́ bá rántí ọjọ́ kan tí bàbá Mohbad pè bàbá Mohbad pè sọ́dọ̀ Kudi
ní ọjọ́ tí Wunmi bọ́ síta tí Wunmi sunkún pé mo ti kẹ́ ló gẹ́tì kó tó dà kiri kọ́ ohun olóhùn ṣe díẹ̀ ní tí Wunmi sunkún bàbá Mohbad called on Kudi's show ní alẹ́ ọjọ́ yẹn tẹ́ bá rántí nígbà tí bàbá Mohbad pè sórí show Kudi ló pè ó wá sọ pé Kudi wá béèrè pé ẹgbẹ́ ọmọdé yìí sọ pé òun ò ní pé òun náà máa ṣe DNA fún yín bàbá Mohbad ní ẹ tó bá ti ready ẹni kó lọ bá lọ́ọ̀yà mi tẹ́ bá rántí ẹni tó bá wo show yẹn mo wà lórí show Kudi mò ń wò tó bá ti ready yẹn ni kó lọ bá lọ́ọ̀yà ọjọ́ yẹn ni Wunmi ṣe show tí mo repost show kan tí Wunmi sọ pé as young as I am as little as I am still the mother of my child ọjọ́ yẹn ni Wunmi ṣe show yẹn ìjọ́ tí bàbá Mohbad sọ pé kí ó lọ rí lọ́ọ̀yà àwọn tó bá ti ready torí bàbá Mohbad gapa ó wá ní tó bá ti ready kó lọ rí lọ́ọ̀yà torí pé ó rí pọ́mọ yẹn sunkún ó wá ti rò bóun wà on top of Wunmi pé òun ti pressurize ẹ̀ mo wá pè lọ́jọ́ yẹn bí mo ṣe pè lórí phone bí bàbá Mohbad bí Kudi ṣe ń ṣe show yẹn lọ́wọ́ báyìí tí bàbá Mohbad sọ pé tó bá ti ready ẹni kó lọ rí lọ́ọ̀yà mi mo kọ pé Wunmi lẹ́sẹ̀kẹsẹ̀ Wunmi nǹkan báyìí ni jòsí sọ ń sísìn mo dẹ̀ máa gbé ẹ wọlé nísìn lórí live show mo dẹ̀ fẹ́ kó ṣe báyìí sọ báyìí ṣe báyìí mo dẹ̀ pé lóòótọ́ ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ a dẹ̀ fọ́ká that is it ó dẹ̀ sọ pé wọn kì í gbà kàtà lọ́wọ́ akátà kóhun kéré kóhun jọmọ ọdún mẹ́wàá tóhun fi lè làdí sílẹ̀ labour room tí ò sí yàn kankan bẹ̀ wà láìtàlà ìṣẹ̀ kò sẹ́ni tó lè gbára ìtọ́mọ òun lọ́wọ́ òun bó ṣe ń lọ nìyẹn ẹ ti understand ẹ mọ̀ pé mi ò ní pè kó ṣe mistake gbogbo ẹ̀ èmi mo management ó ní manager gidi ẹni tó bá lọ sanwó fún mi kí ló dé tí yàn bá sanwó fún yàn ẹ jọ ṣé kò ní ṣiṣẹ́ yẹn kárakára ni iṣẹ́ ẹ ló ń ṣe Tolani ó sanwó fún ẹ tẹ́yìn bá wò mí tẹ́ bá wò pé Wunmi sanwó fún mi iṣẹ́ mi mò ń ṣe ẹni tó bá ti sanwó fún ẹ̀yin lẹ máa ní wọ́n sanwó fún Tolani ẹ̀yin lẹ tún máa ní pé Tolani ń sáré ó ń jàkè ẹ̀yin lẹ máa ní Tolani ń defend Wunmi tí wọ́n bá pè wọ́ tó sanwó fún ẹ ṣé ò ní ṣiṣẹ́ kárakára tó bá ti sanwó iṣẹ́ fún yàn owó iṣẹ́ yàn máa ṣe wàá ṣe dójú àmì wàá make sure pé client ẹ ò ṣiṣẹ́ fún dáadáa ó win ní case ẹ ó ti yẹ yín so bó ṣe jẹ́ nìyẹn àwo òkè bóhun yìí kẹ́ gbórúkọ lọlé ológun bóhun yìí kẹ́ gbórúkọ lọlé babaláwo kò káyé Ọlọ́run ogun máa ń wò kó tó jà kì í ṣe gbogbo èèyàn náà sàṣẹ ọmọ Ìjẹ̀bú lèmi ọmọ Ìjẹ̀bú ọmọ àfẹpẹ wẹ nǹkan tó bá ń wọ ẹ kó sọ tó bá ń wọ ẹ kó ṣe pé látàrọ dalẹ́ ó ṣe fẹlẹ dá ẹni ó mọ bí tí mo ti wọ ó mọ lé tí mo ti jáde ó mọ bí tí mo ti wá ó ti understand so if you want PA gidi ni mí àbí kí ló pè manager gidi lèmi manager ẹ ti understand so kò sí bóníkálukú ṣe ń ṣe tí ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tí mi ò bá ní jẹ́ kí o gbọ́ ò ní gbọ́ nǹkan kó mú ọ̀bẹ dání ò ní gbọ́ kó mú ìbọn báyìí kó yọ ò ní gbọ́ kò sí that is me I don't bloody care èmi ò ń wo ariwo ọjà Temi platform thank you so much gbogbo yín látàrọ̀ dalẹ́ ojoojúmọ́ nǹkan tó bá wọn kọ́ sọ pé amẹ̀bọ gist náà ẹ ṣe àdúpẹ́ o gbogbo yín pátápátá sẹ́ mi ò lè máa dárúkọ yín mi ń dárúkọ yan mélòó ni kí n dárúkọ mélòó ni kí n máa dárúkọ èrò pọ̀ náà èrò pọ̀ lẹ́yìn Wunmi àwọn abiyamọ gidi ló pọ̀ lẹ́yìn Wunmi kì í ṣe àwọn abiyàgbà àwọn abiyamọ gidi wọ́n pọ̀ lẹ́yìn Wunmi tó dúró tán tó sọ pé ọmọdé ò ní ṣubú sẹ́ ẹ̀yin kan wá sọ pé màmẹ́ ṣé èèyàn máa nírú gbogbo àwọn lè á tún máa béèrè ìyá Wunmi kí ni ìyá Wunmi fẹ́ ṣe láàrin àwọn èrò yìí ẹ sọ fún mi tí àwọn mi ò bá sí láyé ńkọ́ ṣé amalanúlẹ̀ kí yà jẹ ni ṣamalanúlẹ̀ kí yà jẹ wàláì nígbà tí mo sọ fún ìyá Wunmi ẹ má gbin wàláì èmi o I told ìyá Wunmi mo ní ẹ má gbin ìyá Wunmi sọ pé ọmọ ẹni ọmọ yín ni mo fa ọmọ Ìjẹ̀bú kan náà ni wá ọmọ kan náà ni wá ìyá ẹ mo fà lé yín lọ́wọ́ mo ní ẹ má gbin anywhere ìyá Wunmi pọ̀ lórí social media kò sí nǹkan tẹ́ fẹ́ sọ tó fẹ́ ṣe ní tì ìyá Wunmi yapa sórí social media ó yapa àwọn tó fi tí wọ́n lẹ̀ tó ń gbọ́ tẹnẹlẹ́ ni wọ́n pọ̀ lórí social media wọ́n dúró tán Wunmi gan today she can't ask for more she cannot ask for more so on behalf of Wunmi I say thank you to all of you I appreciate all of you for standing by I appreciate all of you tí ẹ kú lọ́nà tí ẹ ṣubú lọ́nà mo dúpẹ́ pé arí ọjọ́ èní mo dúpẹ́ pé gbogbo yín ẹ witness ọjọ́ tèmi bó tẹ̀ yẹ pé ó ṣọ́ọ̀kì àwọn míì ó bá wọn lójijì but mo ṣáà dúpẹ́ ṣá gbogbo ẹ̀ náà bá ṣe fẹ́ kó rí náà lórí ó sì kù díẹ̀ gbogbo ẹ̀ máa túbọ̀ yanjú tẹ́ bá ń wo show mi máa sọ fún yín pé semi last card ń bọ̀ máa sọ fún yín semi last card tó bá máa fún yín ní shocker last card game is over a ṣe ń padà bọ̀ ṣe ṣe understand ọmọládé lè ìjọgàn ọmọlá ìjọgàn nígbà tí gbogbo ogun le gan tó jẹ́ pé ojú ogun le adúró tán ni kábà sọ pé gbogbo ẹ̀
gẹ̀rẹ́ thank God pé àwọn èèyàn ti ń rí wọ́n ti ń rí jòsì tán àwọn èèyàn ti ń rí iṣẹ́ ẹ̀ àwọn tó ń support ẹ̀ náà wọ́n ti rí ṣe jòsì sìn wọ́n ti rírú èèyàn tó jẹ́ wọn ò mọ̀rú èèyàn tó jẹ́ tẹ́lẹ̀ unfortunately ó use wọn láti báyàwó ọmọ ẹja which is fine tí òun náà bá ṣe bẹ́ẹ̀ yẹn àní mọ̀rú èèyàn tó jẹ́ but at the end of the day result will come out tí result bá ti jáde that is the end of the game I understand that is the end of the wọ́n dẹ̀ prosecute àwọn tó bá fẹ́ prosecute ìwọ tó ń sọ pé kò máa wá jà lórí social media túbọ̀ máa jà ìwọ tó ń sọ pé kò máa bú Wunmi kó bú Wunmi látàrọ̀ dálẹ̀ Wunmi ò ní dẹ̀ lóhùn ṣé gbogbo Wunmi kó bú Wunmi àwọn ọmọ oríire thank you mo oríire thank you o ẹ máa Àjọkẹ́ ẹ ṣé mo dúpẹ́ gbogbo yín mo wà lórí ìkúnlẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín o ìwọ tó máa sọ pé kò máa wá bú Wunmi wàláhì Wunmi ò ní dẹ̀ lóhùn Wunmi kò ní dá yín lóhùn ẹ tó understand kò ráyè gbogbo yẹn mọ́ ṣẹ́yìn ò rí nígbà tó ẹ rí pójú ẹ̀ tutù last time tẹ́ rí ojú ẹ̀ tutù oye yín so tá bá fẹ́ ṣe wedding a máa invite gbogbo yàn àwọn èèyàn máa bá wa wá sí ìgbéyàwó so gbogbo yẹn lọ máa save owó yín a máa ṣe ìyàwó ẹ máa bá wa wá sí ìgbéyàwó a máa mú aṣọ ẹbí yẹn ó máa gbá gidi everybody àwọn ò máa ṣọwọ́ kékeré o a máa raṣọ a máa wé gèlè gidi gan ni ẹ ti understand àwọn ò ní dúró tìyàn kó ṣubú o Ọlọ́run kò lè ṣẹlẹ̀ torí a kì í tẹ̀lé rọ́ can you imagine kó jẹ́ pé irú jòsí ni mo wà lẹ́yìn ẹ̀ lẹ́ni tó bá pé jòsí ni mo ń support látijọ́ tí mo ti mọ jòsí mi wá fi jòsí lẹ̀ mo wá ń tẹ̀lé jòsí lọ bí máa ṣe mo ń tọ̀ wọ́n á ṣe sáwọlé lẹ́ni lélẹ̀ bí ìbá sáwọlé ní báyìí àbí màmá sọ pé bàbá ọmọ yẹn ń ṣọmọ yín dáàdì ọmọ yẹn ń ṣọmọ yín ọmọ yẹn mú àlè ní ẹ̀ẹ́dì kó jọ lágbájá ẹ̀ẹ́dì kó jọ kinní kan ẹ̀ẹ́dì kó jọ kinní kan ẹ̀ẹ́dì kó jọ kò ní bàjẹ́ ọmọ yẹn kò ní bàjẹ́ ló jọ ẹ̀ẹ́dì pé òun ló bí ẹ̀ẹ́dì màmá ṣe ké lẹ́yìn èmi ò ń ṣàbòsí ẹ ti understand so thank God pé mo support nǹkan tí ò tì mí lójú àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Wunmi ọmọ ni ẹ máa pè ẹ ṣó ti gbọ́ o ṣé mo dúpẹ́ mo nígbà tí mo nǹkan tí mo sọ fún lẹ́yìn náà nìyẹn mo ní Wunmi o ṣé mo dúpẹ́ mo ní o ṣé mo dẹ̀ ṣàdúrà fún dáadáa mo ṣàdúrà fún láti àárọ̀ kùtùkùtù tí mo ti pè gan mo ṣàdúrà fún mo ní èní jẹ́ ká fà á jálè ní jẹ́ kó yes is yes jẹ́ ká bo kó lọ fà ẹni pé nígbà mo ṣe update láàárọ̀ yìí mo ní mo pray kó wọ́n grant ẹ̀ mo pray o but wọn ò ní grant ẹ̀ but Ọlọ́run jọ kọ́lọ́run jẹ́ kí nǹkan tí mo ṣe ń sọ fún yín nìyẹn pé mo pray kọ́lọ́run jẹ́ kí application yẹn kí court kọ́ ká because last time wọ́n náà fẹ́ lọ go through ẹ̀ ni wọ́n fẹ́ lọ go through gbogbo nǹkan tí ó gbé wá àwọn oríṣiríṣi nǹkan tó kán lè wo nǹkan tó fẹ́ ṣe but thank God Sisi dúpẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù so that lè easy fáwọn míì láti wò mí fẹ́ kí fídíò yẹn long bọ̀bọ́yè súnbọ̀ ẹ ṣé mo dúpẹ́ Frederick Ọlọ́run gbogbo yín lè wà ń bẹ̀ mí lè lórúkọ yín kí má dá yín mọ̀ strong tower how strong ìbàjẹ́ wọ́n lè búyàn kù nígbà tó jogun lè yẹn tó bá ṣe òṣì tó bá comment òṣì tí strong tower bá kó fún ẹ wàá lò ṣerú ẹ mọ̀ tí blink nero gbogbo yín aṣá mo dúpẹ́ gbogbo yín mo ṣe morúkọ yín o ṣe kàn bí mo rórúkọ yín mi ò Pinky Pius dá ẹjọ́ ẹ bá wa wá Pinky Pius náà o so àwọn ẹ tó bá di ọjọ́ DNA náà gbogbo wa bá tún ṣe máa dúpẹ́ lọ́wọ́ ara wa lélẹ̀ oyè yín ojú òní tiwa àní ṣẹ̀sìn ìyá àgbà on TikTok àní ṣẹ̀sìn ṣe ti gbọ́ so bó ṣe jẹ́ nìyẹn bodily ayọ̀ so anything any other thing kò jẹ́ pé láàrin méjì àwọn kan ti derail láàrin méjì àwọn kan ti oyè yín láàrin méjì ogun yẹn ó ti pẹ́ jù fáwọn kan láàrin méjì àwọn kan ti derail láàrin méjì àwọn kan ti ṣe nǹkan míì láàrin méjì wàhálà ti ṣẹlẹ̀ láàrin méjì àwọn kan ti ṣàbòsí téèyàn bá já lábòsí kò sí bó ṣe fẹ́ ṣe tó ní ṣe ẹ tọ́da sáà téèyàn bá já lábòsí kò sí bó ṣe fẹ́ ṣe tó ní lè ṣe àbòsí yẹn ó gbọ́dọ̀ ṣe náà ni ẹ tọ́da sáà ẹ oyè yín ẹni tí ò bá ṣí ṣòótọ́ ò ní ṣòótọ́ ẹni tí ò bá ní ṣòótọ́ ò ní ṣòótọ́. so àwọn tó náà fẹ́ gba DNA lọ́wọ́ Wunmi pẹ̀lú full chest tí wọ́n sìn wọ́n lè bọ́ta kó sọ pé àwọn làwọn gbà lọ́wọ́ ẹ̀ kò gba DNA lọ́wọ́ ẹ̀ òun ló fún yín ní òun ló fẹ́ ṣe DNA fúnra rẹ̀ kò sẹ́ni tó lè gba DNA lọ́wọ́ anybody ó ti yé yín. Prince, bring Pythagoras to explain what happened in court. The court did not grant DNA. No, the court did not grant DNA. No, they did not grant. No grant. No court order. No court order. Lara Temi Ade, thank you so much. Amodupe Modara, thanks for the stars. Ẹ ṣì máa fún mi star tó bá yá. Ẹ ṣì máa fún mi star, ẹ má worry. Ella Bright da. Ella Bright, ikú gbàgbé Ella Bright, àrùn gbàgbé Ella Bright o. Gbogbo wọn mo ti dúpẹ́ lọ́wọ́ wọn mi lè dárúkọ yàn tán. But Tèmítáyọ̀ Taylor ṣe rí pé mi dárúkọ gbogbo yín mo ṣá dúpẹ́ lọ́wọ́ yín ẹ má fi ṣèbínú. Ẹ ṣì máa ẹ má fi ṣèbínú.
Aneye tó ẹnikẹ́ni mi dárúkọ àwọn èèyàn tó dúró, àwọn èèyàn dúró tán Ọlọ́run. Aṣẹ́wó tó re Libya. Anúfádé yìí, in fact èrò pọ̀. Wúrà Fọlárìn, Fọláwẹ́ Àlí, gbogbo yín, mi lè dárúkọ yín tán. Ẹ̀yin tí mi rí bí báyìí mi ní rántí orúkọ yín, bá wọn Fọláwẹ́ Àlí náà sì bí báyìí sí mo ṣá rántí àwọn kọ̀ọ̀kan ṣá. Olórí Abba, ẹ ṣáà pọ̀ gan. Ẹ̀yin olórí tẹ́wàá ń bẹ olórí. Mary Sunday, ẹgbẹ́ fún Okoyeomo, Grace Okoyeomo, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Dawa class fún mi stars. Ṣé pé nǹkan mi wà ń bẹ o Dawa class. Ẹ sure pé star gogo lẹ fún mi. Mi ìfẹ́ wàhálà o. Even myself, I thank myself, Sam Layo. You thank yourself. Do me. Thank for the stars. Ẹ̀yin kan wà tó jẹ́ pé silent watcher ni yín tẹ́ ń wò pé kó má lọ fọmọ yín lórí. Kẹ́ má lọ support, kẹ́ má lọ máa comment, kó má lọ di pé ó lọ di kide kan ìtì ó lọ mú ti jù wá. Tẹ́ bá ti ń support nǹkan ẹ dúró titan. Tẹ́ bá ti mọ̀ pé nǹkan tẹ́ ń support yìí, àfi tẹ́ bá ti mọ̀ pé sure, you are not sure of it. But if you're sure of what you're supporting, stand tall no matter what. Kó gun yọ. Wàláhì kó jẹ́ pé kíjòsí mú ìbọn kó fi sọ́rùn Wunmi nígbà tí gbogbo kíní yẹn ń gbóná. Wunmi ò ní ṣe DNA yẹn gbà yẹn. Àfi tí mi ò bá sí ńbẹ̀ mọ́. Kíjòsí yọ ọ̀bẹ. Rí bí wọ́n ṣe ṣépè fọ́ta Liam tó ni láti push Wunmi. Wàláhì tàláhì. Kàkà yẹn à ń gbàdúrà à ń gbàwẹ̀ ni. Wunmi mo sọ fún Wunmi ó yá dìde kó máa gbàdúrà. Ó yá gbàdúrà. Ó yá máa gbàdúrà. Gbàdúrà ìwọ ló bímọ ẹ kò sẹ́ni tó lè ṣépè fọmọ ẹsẹ̀. Ìwọ ló bímọ ẹ kò sẹ́ni tó lè ṣépè fọmọ ẹsẹ̀. Kò sí ọkọ tó epo lè mọmọ ẹsẹ̀. Wọ́n fẹ́ push ẹni ó ní ṣe nǹkan tán fẹ́ yẹn. You are not going to give them what they want. No. Ọmọ ológo Ṣókànbí. Ó yẹ comment ẹ̀yin silent watcher náà ẹ máa comment. Ọpẹ́yẹmí Asu. Thank you so much sister. Sister yìí ò kì í sùn o. Ọpẹ́yẹmí ọmọ ní pé BP mi ti high. BP mi ti high. Tolani mo ní ẹni sùúrù. Báwo la ṣe fẹ́ ṣe báyìí? Mújìdá Oyèrìndé náà. Thank you so much. Mújìdá, ṣé mo pé ti pè mí lọ́jọ́ kan tẹ́ ń sunkún. Ẹ ti pè mí lọ́jọ́ kan tẹ́ ń sunkún gan. Torí mo ṣe update ni o. Tí woman yẹn, ìyá yẹn wá ń sun ẹkún. Nǹkan tó ṣẹlẹ̀ sí Wunmi ló ṣẹlẹ̀ sí mọ́mísí mi rí. Òun ló ṣẹlẹ̀ sí ìyá mi. Wọ́n wá ń ké gan, mo wá ń bẹ̀ wọ́n pé irọ́. Mujidat, ẹ má sunkún mọ́. Ẹ ní rogun ẹkún lágbọ̀rọ̀ lọ. Ọmọ Wunmi la wà. Ẹ ní rogun ẹkún o. Ẹ ní wọ́n ní pé lè máa support ọmọ tẹ́sẹ̀ ń wọlẹ̀. Oyè yín, ṣe rí ọ̀rọ̀ sísọ ká máa sọ̀rọ̀. Ó máa ń jẹ́ kí èèyàn dẹlẹ́tẹ̀ ni. Èmi ni mo lè sọ̀rọ̀ jù. Èmi ni mo lè sọ̀rọ̀. Ẹ̀tẹ́ ló máa ń mú wá. Oyè yín, sọ̀rọ̀ ní ìgbà tó yẹ kó sọ. Tí èèyàn bá sọ̀rọ̀ ní ìgbà tí ò ní níyì kò ní níyì. Time tó yẹ kó níyì lèèyàn gbọ́dọ̀ máa sọ. Now because of the course I dey stay for window ìyá mi. Kò sí nǹkan kan. Èmi tí mo gbójú mi síta. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe fún mi ṣá. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe fún mi. Ọkọ mi gan tí ò ṣe show. Wọ́n ṣe show fún wa. Wọ́n ṣe show fún mi àtọkọ mi torí wọ́n gbé picture èmi àtọkọ mi síta. Wọ́n ṣe show, wọ́n ṣe pé. Èpè máa ń wò kó tó jà. Okay, mo wá wò pé tó wáyé pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn ńkọ́. Tí mo bá yẹ pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn woman right activist ni mí àbí iṣẹ́ tí mo ṣe tí mo yàn láàyò tí mò ń ṣe lélẹ̀. Ṣé màá wá lọ resign nítorí pé àwọn èèyàn kan ṣe pè ní? Ṣé bá àwọn èèyàn kan ló ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu gbogbo ìpè tó ń ṣe fún Tinubu ó ti wá resign ni? Kò ní kọ́kọ́ ṣe. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe láyé ẹ ṣe dáadáa. Gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe láyé ẹ má wo ariwo bẹ̀ ẹ ṣe dáadáa. Tó bá jẹ́ ìpè yẹn náà ló máa pa yín dá mi pé bọ́lọ́run ṣe kọ pé ẹ máa kú nìyẹn. Time tí èèyàn bá máa kú ló máa kú nǹkan kan ló máa ṣe sábàbí kó èèyàn. Ẹ ti understand? Ọ̀túnba Awópẹ̀tù mo dúpẹ́ lọ́wọ́ tí náà lórí platform yìí. Tí nǹkan tí o bá ti ń ṣe do it well. Don't má wo èèyàn kan fẹ́ jà èèyàn kan máa bínú. Don't think about it. Thank you so much Bodley Ayo. Thanks for the stars. Anything you are doing do it well. Tó bá àwọn èèyàn máa gbógun wá o. So wá kọ́ lọ resign. No wọ́n ń ṣe bẹ́ẹ̀ torí pé àwọn èèyàn gbógun wá sí chairman local government ni àwọn èèyàn kan wá ń gbógun tiẹ̀ wọ́n wá láwọn máa pa ẹ́ àwọn máa ṣe kinní kan rí wá sá. Mọ̀ bí wọ́n ṣe threatening bàbá Fálànà lórí ọ̀rọ̀ VDM ni wọ́n wá sá ni wọ́n fẹ́ sùn ẹ̀ lọ́sọ yẹn ó nígbà tí sá nǹkan kan ló máa pààyàn. Vivian Solo, thank you very much. Thanks for standing by. Sherry,
Inkoko thank for standing store. Inkoko ló máa pààyàn. King Fẹ̀yìn Tọ́lá fún mi bọ́sẹ̀ gbogbo yín ni mo ti dúpẹ́ lọ́wọ́ yín mi ìdárúkọ yín mo ti dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn koko ló máa pààyàn. So tó bá wọ́n ní pé mi ò lè wá kú kí n jogún ilé bàbá ẹ̀. Mi ò lè wá kú ò lè jogún ilé bàbá ẹ̀. For the fact pé Josi halẹ̀ sí kí Wunmi wá sọ pé ogún tó bá jẹ́ ti Mohbad mo fi fún yín. Àwọn kan tẹ̀ sọ pé kí Wunmi tí gbógun yẹn fún wọn. Anything tó bá jẹ́ pé handbag gan ló tọ́ sí kó no wọn ò ní ìdí ẹ̀ no wọn kì í ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn máa threaten yàn lọ́jọ́ iwájú ni. Tẹ́ bá tí èèyàn kan bá wá sọ pé òun fẹ́ gba bàtà yín sí tẹ́ bá ní kókó kí lè ráyé gbé ẹ wá mú bàtà yẹn wá kó fún. Ẹlòmíì náà tún máa double cross yín lọ́jọ́ iwájú á tún òun fẹ́ gba aṣọ tẹ́ ẹ wọ̀ lọ́sọ̀rùn lòun fẹ́. Ẹ tún wá ní òkè gba aṣọ yìí máa rìn òwò kó lè jẹ́ kí n ráyé gbé no wọ́n ṣayé bẹ́ẹ̀. Bó jẹ́ pẹ́ńsù ló kan Wunmi nílé Mohbad ó máa gbà. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Kó jẹ́ pẹ́ńsù kó jẹ́ trainers Mohbad yìí ló kan Wunmi nílé Mohbad Wunmi máa gbà. Ẹ gbọ́ kó jẹ́ trainers Pierre trainers ẹyọ kan ló kan Wunmi ló kan Liam nílé Mohbad wàláì Wunmi máa gbà Mohbad Liam máa gbà kò ní fi sílẹ̀ for anybody. So ẹni tó bá máa jà ẹ tún lọ padà lọ bẹ̀rẹ̀ ìjà yín ẹni tẹ́ fẹ́ bá jà òun náà ready fún yín. Ṣé ti gbọ́? So bí ẹ ṣe jẹ́ nìyẹn. And those who snitch on team Wunmi we thank una. Àìmọye snitch. Tolani, you're a strong woman. Thank you for your obedience. So thank you. No problem. Ẹ ṣé. Àìmọye snitch. Ṣé ìmọ̀ àdúró snitch tẹ́ mi mọ̀ tí mi ò sọ nǹkan kan pa ẹ̀. Tí máa sọ̀rọ̀ àwọn snitches. Ṣé àwọn people yẹn àìmọye gbogbo ṣé rí gbogbo day one ni mo ti mọ̀ nǹkan tó ń ṣe. Ìgbà tí ó bọ́ síta tí gbogbo ayé wá ń pariwo lágbájá o mo ní kíni. Gbogbo nǹkan tẹ́mi ṣé ẹ̀yin fi pé gbogbo àwọn tẹ́ ẹ mú tẹ́ sọ pé snitch ni wọ́n ẹ rò bí Wunmi ò mọ̀ Wunmi náà mọ̀ láti day one pé snitch ni wọ́n ẹ mọ̀ pé tẹ́ bá rí snitch nígbà mi ẹ máa play along pẹ̀lú wọn kó ṣe pé ẹ gọ̀ Ọlọ́run ẹ máa rí snitch báyìí ẹ máa mọ̀ pé snitch ni ó máa play along pẹ̀lú wọn Ọlọ́run tó bá yẹ pé tí Wunmi bá sọ fún mi máa sọ tó bá rí snitch báyìí gan tó bá máa ní pé má wòrí máa lọ téèyàn bá ti mọ̀ táyàn kò kí ń pààyàn mọ́ ó yá play along pẹ̀lú ẹ kò sí nǹkan kan tó fẹ́ ṣe wọ́n play voice note ní jọ́sí booking play jọ́sí ṣe fi pé voice note àmọ́ pé mo mọ̀ ṣé mi ti sọ fún yín ni kí voice note yẹn jáde mo ti sọ fún yín náà láwọn tó bá wà lórí platform mo ti sọ fún yín pé voice note máa bọ́ síta be waiting for voice note. Ọpẹ́yẹmí Asu I told you now mo ní voice note ń bọ̀ ẹ máa dúró de kò sí nǹkan kan àti mo ti make up mind mi pé kò sí nǹkan tẹ́ lè gbé wá tẹ́ bá gbé ìdí Wunmi wá wàláì máa sọ pé Wunmi gbójú kẹ́ gbé ọyàn Wunmi bọ́ síta mo sọ fún Wunmi pé gbójú sẹ́ jẹ́ kó gbé bọ́ta kó tó fẹ́ gbà lọ ṣe ń ṣe bẹ́ẹ̀ wọ́n ní get ẹsẹ̀. Ọpẹ́yẹmí ẹ rántí pé mo sọ fún yín mo wà ní London mo wà lọ́dídé mo wà ní London jẹ́ mo sọ fún yín pé this is coming now ẹ má worry be waiting and bọ́ta mo sọ fún yín ó ń bọ̀ etí ò tí jáde gan a mọ̀ kó máa bọ́ta I talk am etí ò tí bọ́ta nísìn wàláì mo mọ̀ kó máa bọ́ta gbogbo nǹkan tẹ́ bá gbé síta a ní copy ẹ̀ lọ́wọ́ voice note tẹ́ bá gbé síta gbogbo copy ẹ̀ wà lọ́wọ́ tèmi Ọlọ́run gbọ́ so kò sí big deal a kàn ń wò yìí ni táwọn mi bá sọ pé Tolani ó ga o pẹ̀lú bí ẹni ṣe ń ṣe kíní Tolani support ẹnìyẹn ẹ má worry kì í ṣe pé mo support kì í ṣe pé mi support ẹ̀yin ẹ ṣáà má worry kí gbogbo nǹkan lè dání kì í ṣe gbogbo ìjà lè yan máa ń jà àwọn ìjà kan wà just ignore má jà tó bá tó àsìkò ó máa jà ó yé yín Vivian Solo I just love your energy Tolani we are talking this Vivian nígbà tí mo sọ fún yín pé Bukky a máa gborúkọ lẹ́nu ẹ̀ ṣé mo sọ I told you now Vivian I told you abi when she's going to stop mentioning her name abi kì í ṣe ní UK yìí ni she's going to stop didn't I tell you mi ò sọ fún mi bá wọn yàn sọ but I told you pé no don't worry Vivian will come and say Tolani kí ló ń ṣẹlẹ̀ now Tolani how far in kí lẹ wá ń ṣe don't worry say I'm not going to say anything well she's going to stop abi kì í ṣe UK she's going to stop kó jẹ́ 100,000 pounds ló máa ná wa she's going to stop ẹgbọ́ kó jẹ́ 100,000 pounds ló máa ná wa she's going to stop and that is it Rike you said kó jẹ́ 100,000 pounds ló máa ná wa sẹ́
we are ready. She's going to stop. After Abati ready. We talk yìí kò sí nǹkan mọ́. Kò sí nǹkan mọ́. And she thought we are going to go through, lawyer will be writing a letter, and she will going to be abandoning the letter. Lawyer will write a letter, she will going to ignore the letter. Says who? If you have your big money, lots of money, you go through the police, you spoil the record, you spoil everything. Talo sọ fún yín pé you don't anybody back don't go through the lawyer. Okay, you go through your lawyer, but you do it through the police. Let it be recorded. Recorded. So yes, you did, but just go here. Yeah, I dey tell you. If we not talk, no be say we don't know what we dey do. Wunmi gan bó ṣe wà yẹn, òun náà ti jọ mí. Ti mani zip me o many. Don't me o many. So this is how we're gonna do. This is how we're gonna do it. Kò sí kò óyè yín. So ẹ jẹ́ ká máa wò. I need that máa ṣiṣẹ́ ibi. Justice là ń wá. I need iṣẹ́ ibi. I need láti sọ pé kéèyàn kan kú. Mo ìwà mi ní kí Josi kú kò ní kú. Ojú ẹ̀ báyìí ló ṣe máa rí iṣẹ́. Gbogbo nǹkan tó ń ṣe. Ojú Josi báyìí ni Josi máa fi rí Liam tó máa dàgbà. Ojú Josi ni Liam máa dàgbà báyìí. Ó máa wá lọ, ó máa tún sọ fún pé bàbá ẹ gbà. Mo fún yín lélẹ̀. Liam máa wá bí Josi lọ. Ó tún máa lọ fún lówó. Mọ́mì mi wọ́n ṣàlàyé fún mi bẹ́ ṣe o. Ṣùgbọ́n ẹ gbà. A tún fún. Ẹ mọ̀ pé yẹn tún máa ń fọ́n tàyàn lówó ni. Daddy, wọ́n ṣàlàyé fún mi o gbogbo nǹkan tẹ́ ẹ ṣe. Ẹ gbà, mo tún gbélé wá fún yín. Ẹ tún jẹ. Ìyẹn má worry. You understand? So, ìyàn kì í jà lájà tán, ìyàn dẹ̀ kì í jà gbogbo ìjà. Ẹni tó bá ń jà gbogbo ìjà, ó máa ń lose. Àwọn ìjà kan wà. Don't go there. Pretend as if you did not see it. Continue to be doing whatever you want to do with that person. Gbójú. Tó bá wá tó àsìkò tí ò rí jàjà mọ́, now you now go back to that ìjà. You get? She don't go dance and pin kodo for spin. Ó máa tó bọ́ síta ń ṣe ó lè lóhun sọ fún un kan gbogbo kíní yẹn la ní lọ́wọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ inú kóòtù ló wà lọ́wọ́ wa. You understand? So gbogbo ẹ̀ video wà, everything wà. Ó ti yé yín, so kò sí story. So we are journey. I'm proud of all of you. I really appreciate you. I appreciate you. So bá pé lásìkò tí internet ti wà, àwọn mi máa sọ pé ká lásìkò tí internet ti wà ní tèmi ṣẹlẹ̀ ni. Àìmọye ẹni tó ti ṣẹlẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí Wunmi. Àwọn àgbàlagbà mi báyìí 65. Wọ́n bá máa ké bí baby ni tó bá pè mí. Wọ́n máa ké bí baby ni. Ìyá kan tẹ̀ ti pè mí tó jẹ́ pé wọ́n kàn sọ pé Tolani wọ́n dẹ̀ ń ké nǹkan tó ṣẹlẹ̀ sí mi exactly bó ṣe ṣẹlẹ̀ sí life mi lélẹ̀. Wọ́n dẹ̀ sọ story by nǹkan tó ṣẹlẹ̀ sí èèyàn ní 20 years ago ẹni yẹn ṣì ń ké bí ẹni pé káwọn kú. Wọ́n ṣì ń ké bí ká kú. Tó jẹ́ pé èmi gan sọ pé mọ́mí ẹ má sọ kankan mọ́, ó ti dúró jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹkún yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù lágbàlagbà. Thank God pé internet ti wà. Ká ní kò sí internet. Àwọn mi máa jẹ́ ṣégè ìyá o. But internet ti wà ń sìn, àsìkò sọ̀rọ̀ sókè la wà yìí. Ìwọ tó bá ti ń fèsì òṣì kan tí àwọn family kan gbé wọ, ó bá jẹ́ family ẹ ló fẹ́ pa ẹ́, tó ti fẹ́ gbẹ̀mí ẹ lọ. Speak up, kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Bọ́ síta kò sọ̀rọ̀. O lè rò bí a ti ń bá bọ́ síta, ó máa bojú mi jẹ́. Tó bá bojú ẹ jẹ́ ibi tó ti bọ́ síta yẹn náà ló ti máa rí iye. Ibi tó ti bọ́ síta yẹn. Tí ó bá ti fẹ́ gbẹ̀mí ẹ, ẹni tó bá ti fẹ́ gbẹ̀mí ẹ, speak up, speak out. Tí ó bá ti gbẹ̀mí ẹ, manage ẹ. Tó bá ṣe manage. Tó bá dẹ̀ rí pé kò ní gbẹ̀mí ẹ, o lè manage ẹ. Tó bá pè mí náà, mo lè má sọ fún ẹ pé kó gbé síta. I will advise you and it will work for you. Kì í ṣe gbogbo nǹkan nìyẹn máa ń gbé síta náà. Torí lè ti bọ́ síta ni. Tó bá kò ń ṣọ̀rọ̀ tó wà ń ta tẹ́lẹ̀ ni mi ò ní jẹ́ kó bọ́ síta náà. Mo máa advise Wunmi tó dẹ̀ máa borí ẹ̀. You understand? So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣé you get? So tó bá rí pé nǹkan ti fẹ́ pa ẹ́ náà, tó bá rí pé ẹ̀mí ẹ ti fẹ́ bọ́, o lè má lè gbé síta. Kò sọ ẹ̀mí ẹ lè má lè gbé láti bọ́ síta. Pè mí lórí fóònù, ṣàlàyé fún mi, ṣàwọ́ ṣàti ṣòótọ́. Tí wọ́n bá ṣàti ṣòótọ́, gbogbo tó kù ti tán. Àì má ṣòótọ́ yẹn ni èmi ò like o. Mọ̀ pé tí a bá ń parọ́ kò dá. Tí a máa ń parọ́, ó máa ń jẹ́ kí kéèsì bàjẹ́. Wọ́n ṣàti sọ pé báyìí ló ṣe rí. Even kó jẹ́ ó ṣe mistake láwọn ibì kan. Ibi báyìí mo ti ṣe mistake, báyìí mo ṣe mistake, ṣé òtítọ́.
kò séèyàn tó gbọ́n tán, kò dẹ̀ séèyàn tí nobody is above mistake. So if you have done anything wrong, ó fi pé mi ni mo kọ́ sí àwọn kan báyìí ló yẹ kí n bá ti ṣe báyìí. So wo ṣàlàyé ṣáà ti ṣòótọ́. I will advise you rightly. Ẹ ṣe báyìí. Kó lè má bọ́ síta rárá. Ká yanjú ẹ̀. Kì í ṣe gbogbo nǹkan náà ló ní láti bọ́ síta. Ẹ ti understand? But ó bọ́ síta nídìí wípé ká fi àjẹun mi ni. But thank God pé ó favour ẹ̀. Kò sí problem. Wunmi ò ní kankan ṣe pẹ̀lú kó tó pa Mohbad. Láwọn tó bá ṣe ń doubt. Àtẹ̀yìn tẹ̀yìn record yẹn náà. Ẹ ṣì wá record mi náà o. Kọ̀kan mi o. Ẹni tó bá fẹ́ record mi náà kó wá o. Àbí mo gbọ́ recorder àbí recorded kò matter. Recording yóò jẹ́ nǹkan kan. Wunmi náà mo ṣe ń dúró dè lẹ́yìn. Mo dúró tì lẹ́yìn tó máa fi wọlé ọkọ. Mo wà lẹ́yìn ẹ̀. Ẹ ṣì bí wọ́n lè sọ pé Wunmi ń parọ́. Ẹ mo sọ pé ó ń parọ́. Mo dẹ̀ ti sọ pé kò parọ́ mọ́ náà ni. Èmi ni mo sọ, èmi dẹ̀ ni mo ní mi sọ. Mo dẹ̀ tí bá tẹ̀ wá ní mo sọ, ẹ lọ ṣe fẹ́ nu yín. Ìyá ìyàwó ni mí. Mo ní ọmọ mi ń parọ́. Mo dẹ̀ sọ náà nìyẹn. Ìyá ìyàwó ni mí. Ó máa sin délé ọkọ. Bó tó bá wùn yín kẹ́rù. Wọ́n ní congratulations Tolani. Àbí o. Congratulations. Ẹ jẹ́ fi yín jẹ́lẹ̀ jàre, ẹ jẹ́ kí n lọ bá DNA ṣe must sọ̀rọ̀. DNA ṣe motive. Ó ti ń kó ṣòkòtò sókè nsìn. Ṣé rí pé a ti ṣe nǹkan báyìí. Ṣé rí pé DNA ṣe motive ti ń kó ṣòkòtò. Kò sẹ́ni tí ò mọ DNA ṣe must yìí ní gbogbo ayé. Àfi tí ò bá kí n ṣe Yorùbá. Yorùbá àti Igbo gan àti Ghana. Kò sẹ́ni tí ò mọ Liam. DNA ṣe must. Kò sẹ́ni tí ò mọ. Kò ń dáhùn orúkọ yẹn gan mọ́ báyìí. Tí má pè bẹ́ẹ̀ sìn kò ń dáhùn, ó máa kẹ̀yìn ni, ó máa lọ ni. Tí má pè bẹ́ẹ̀ sìn ó máa kẹ̀yìn ni. Kò kí ń dáhùn ẹ̀ mọ́. Ó yé yín. So everything máa wà okay. Lágbọ̀rọ̀ náà. DNA ṣe motive. Ẹ rí pé kò kẹtàn mọ́. Ṣé bẹ́ẹ̀ náà ti rí pé kò kẹtàn mọ́. Gbogbo nǹkan ti change. Ojú ló máa ń pẹ́ sí. Gbogbo àgbàlagbà ọmọdé ló ti mọ bí tágbà ń lọ. Àgbà ò mọ bí tọmọ kékeré ń lọ. Bí Jòsí ṣe wà yẹn, àti mọ bí tó lè lọ, àti mọ limit, àti mọ bí tó lè dé, àti mọ bí tí ò lè dé mọ́ láyé. Títà yóò fi ní dáyé mọ́, àwọn ibìkan wà tí Jòsí ò lè dé bẹ́ẹ̀ mọ́. Àwọn kankan wà tí Jòsí ò lè ṣe mọ́ láyé mọ́. Ṣùgbọ́n èèyàn mọ bí tọmọ kékeré ń lọ. Kéèyàn máa bẹ̀rù ọmọ kékeré. Ọmọ kékeré ibi tó ń lọ ìwọ ò lè sọ pé báyìí, kò tó báyìí ló máa ṣẹlẹ̀ in the next 2 years, kò báyìí ló máa ṣẹlẹ̀ in the next 3 years, kò báyìí ló máa ṣẹlẹ̀ in the next 5. Ẹ̀yin tẹ́lẹ̀ mú orúkọ Liam lọ sílé babaláwo náà, tẹ́ mú lọ lé ológun. Ìyẹn náà wà okay. Ẹ máa ṣẹ̀sìn. Tí ni mo sọ fún yín. Ẹ máa ṣẹ̀sìn. Ẹ̀sìn tẹ́ fẹ́ ṣe ẹ̀sìn awọ́rò, ẹ máa ṣe. Ẹ túbọ̀ máa mórúkọ kiri o. Àárín yín o. Ṣé ti gbọ́? Àárín yín. À ń fi yín jó sopi là ń fi yín jó. Ẹ continue. Kì í ṣe gbogbo ọmọ ló máa ń ṣe o. Kì í ṣe gbogbo ẹlẹ́dàá lèèyàn ń ṣe. Kì í ṣe gbogbo ẹlẹ́dàá lèèyàn ń ṣe bísí o. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Wọ́n ní ìyá ìyàwó ẹ ṣá lọ kó yín jọ. Ẹ lọ ra kóló àbí kí ló máa ń pè piggy bank. Ẹ lọ ra báǹkì. Go and get yourself a piggy bank àbí kẹ́ ẹ gbé sínú ilé. Kẹ́ máa dáwọ́ yín síbẹ̀. Tó ìjọta bá pè yín, mi ò fẹ́ gbowó, aṣọ yẹn ti wọ́n jù o. Gèlè yẹn ti wọ́n jù o. I don't want to hear that o. Mo fẹ́ kí n pè yín báyìí, kí n gbá kan tilẹ̀ kẹ́bẹ̀ sí dáwó sí, kẹ́ kówó sí, kẹ́ fowó sí ni. Kí kọ́ máa faṣọ tí yín ránṣẹ́ sí yín. Tolani tèmi rèé o. Tèmi àtàwọn ọ̀rẹ́ mi 4 la fẹ́ o. Gèlè 8 o. Ẹjọ́ nǹkan tí mo fẹ́ nìyẹn o. Ṣé ti gbọ́? Wọ́n ní Liam was never bow-legged. Ẹ má máa dá wọn lóhùn. Ṣẹ́yìn tí ọmọ kékeré tó fẹ́ rìn tí ò kì í gàtàn rí ni. Ọmọ kékeré tó bá fẹ́ dìde, wà á kọ́kọ́ gàtàn. Ó fi gáìdà rẹ̀ láti má ṣubú ni. Gbà tí ò mọ nǹkan kan tó jẹ́ pé ṣì náà lè jẹ́ kó mọ nǹkan kan. So mo mọ̀ pé bí Jòsí ṣe wà yẹn sìn a ti wà lórí round 4 bottle báyìí. A ti wà lórí kí ló ń pè origin. A ti wà lórí round 4 báyìí. A ti wà lórí round 4 origin báyìí. Torí ó ṣọ̀kẹ̀ gan. Ó ṣọ̀kẹ̀ ó fẹ́ gba kọ́tọ̀dà. Ó ló fẹ́ rí kọ́tọ̀dà gbà lọ́wọ́ wọn. Ó ló ti fẹ́ rí kọ́tọ̀dà wọn. We gallant. Thanks so much, Aderemi. The best. Ṣé Bakus ló máa mú? Mo origin. We don't buy Kolo because na Santana we dey go. Santania. Ẹ má worry anywhere. Ẹ má shock wọn lórí gbogbo yẹn. Shock náà ni. Can I shock you? Strong Tower. Can I shock you? The best. Shokumbi Aminat. Olufunke Tyra Bello. Can I shock you? I'm shock you. Are we communicating? We are communicating. I'm communicado.
We keep your money, we keep your baba mi tọ́jú owó ìfẹ́gbẹ́ story o. Emma Àjọkẹ́ wọ́n ní àwọn gallant ẹ ṣé gan Emma. Thank you so much. Ẹ ṣé mo dúpẹ́. Ṣọ́ọ̀bù yóò ní jóná, ilé yóò ní jóná, ọ̀nà yóò ní dàrú. Ẹ ní rógun dílé ọkọ o. Àwọn ọmọ yóò ní rógun dílé ọkọ o. Wọn ò ní ṣọkọ fẹ́ o, wọn ò ní ṣìyàwó fẹ́ o. Ẹni tọ́lọ́run bá ń bínú sí ẹ ní lọ fọ́kọ ńlé wọn. Ẹni tọ́lọ́run bá ń bínú sí ẹ àwọn ọmọ yóò ní fẹ́ yàwó ńlé wọn. Ẹni tọ́lọ́run ò bá yọ́nú sí àwọn ọmọ yóò ní mú wọn wálé fún yín o. Lágbọ́rọ̀ Ọlọ́run ọmọ yóò ní bá wọn gbélé o, wọn ò ní bá wọn daṣẹ́ pọ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àdúró tí o. Godwin. Thank you so much gbogbo yín. Dawa class. Ẹ owe me Dawa class o de mutí. Mo fẹ́ sọ pé Dawa class you owe me a bottle of NSC ni o. Mo ti gbàgbé pé Alhaji òkè mutí. Alhaji ẹ owe mi ní àgé omi. Ń ra àgé omi tuntun àti ẹni tí wọ́n fi ń kírun fún yín. Ṣé ti gbọ́? Ṣé freedom ò sí bí? Wọ́n sí bí. But ń ra àgé omi. Ẹ má sọ fún freedom o. Màá ra àgé omi fún yín àti ẹni ìkírun tuntun. Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ Alhaji? So bó ṣe jẹ́ ni. Láti joy. How many months ago? Over a year ago. A full ground. Thank you. All right. So bó ṣe jẹ́ ni ẹ jẹ́ kí n dálé. Ẹ jẹ́ kí n dálé bẹ́ẹ̀ yẹn.